remedy we are able to return and restore what was given to us at birth. Herbal remedy for organic remedy for all human health challenges. Oh, choose herbal remedy for natural solution to all human health and medical challenges. Oh, choose herbal remedy. The products are from the staple of Heritage UK. Come on, sing. Herbal remedy. Sopu lo herbal remedy. Hello herbal remedy. Onísàrúkọ̀kọ̀ àlàáfíà dé bá ẹ fún gbogbo àìsàn ara. Lo herbal remedy. Láti dẹ́kun àìsàn ara látòrí dé kànáà ẹsẹ̀. Ara tó jí pépé ló ń ṣiṣẹ́ aláìsàn ò lè rí bí gbà. Ìwọ tó ń bá láàfíà ó yá. Lo herbal remedy. Hello herbal remedy. Ìyá ó yẹ náà. Fún bọ́dì tó super tó stronger ló herbal remedy. Fún bọ́dì tó super tó stronger ló herbal remedy. No herbal remedy, no herbal remedy, herbal remedy today. No herbal remedy. Gbogbo ẹ̀sán ara fẹsẹ̀ fẹ́ o. No herbal remedy. Ìrìn dá mi lójú. No herbal remedy. Torí herbal remedy ṣú ọ̀pá. No herbal remedy. Ojú ẹ̀ lóró ẹ̀. No herbal remedy. Ojú ẹ̀ bá ṣomi. No herbal remedy. Àwọn rírun báyìí. No herbal remedy. Ilé vision ló máa lò. No herbal remedy. Àbúfẹ́ detoxify ni. No herbal remedy. Òkúta rẹ̀ ó jí pépé. No herbal remedy. Omi detox ló máa lò. No herbal remedy. Àbí diabetes ló bá ẹ̀ fà. No herbal remedy. Mo ti lògùn títí ìtọ̀ ṣúgà lọ. No herbal remedy. Abasile ṣá ló máa lò. No herbal remedy. Oríkèéríkèé yàrá gan-an wọn lóró ẹ̀. Arthritis ló ṣe yẹn ní àbárùn àwọn. Heritage arthritis herbal capsule ló máa ṣe wọ́n dá yẹn. Ìwọ̀n náà àdẹ́ni tó lè rìn lọ síbi ìdánwò ẹ̀. Ṣé high blood pressure ló ní ní ilé ẹ̀jẹ̀ ríru tó bá ti lo HPV ìtura àwọ̀ yẹn? Ṣé ọmọ ọkùnrin ládàá eré bá dé gbé àfẹ́ ó yẹ kó lólùfẹ́ ẹ̀dá? Ọkùnrin tó pé nìyẹn sáré wá ló máa ń bá wà yìí. Ọkùnrin ládàá ó súpà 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 súpà. Iṣẹ́ yẹn máa súpà. ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká jọ jùmọ̀ kọ orin ilẹ̀ Yorùbá àwa ni ògo adúláwọ̀. ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin mùtúmùwà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbálá ayé bó tilẹ̀ jẹ́ pé mi ò ready 100% kí orin yẹn tó parí ẹ má bínú sí mi ní ọ̀nà kọ̀ọ̀kan bóyá kí n sáré lọ sí òkè òun ní pápápá láti lè ṣe ìpolówó ọjà ráńpẹ́ kí n bá lè make sure pé gbogbo echo tó fẹ́ máa vibrate lẹ́yìn yẹn kò vibrate
ẹ ṣé ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi à ń bọ̀ àti ìlọ. Heritage ti dé. Aba Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọn ká pẹ̀lú ẹ̀dá o. Orí fífọ́ ò dáa. Máa ń pa wá ó ṣe kókó fámọ́ ọkùnrin. Diabetes ò dáa. Lùmọ̀lẹ́gùn ò dára káyé má bá wa jà o. àbí o kàlàfíà wọn máa ti fíafíà o. bí iléeṣẹ́ Aba Remedy ṣe ń fọnrẹ́ rí ẹ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn òògùn ìbílẹ̀ tiwantiwa. egbògi ilẹ̀ Yorùbá pọ́npẹ́lẹ́ tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru high blood pressure ìtọ̀ ṣúgà diabetes ẹ̀fọ́rí túlù migraine àwọ̀ká arthritis nárùn body inching ṣàmúlòrò àtẹ̀dá tó dààmú àwọn obìnrin Yorùbá natural Aba Remedy ló lè yanjú ẹ̀. manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojú ṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. ọ̀sẹ̀ àánú náà wà mercy soap fún gbogbo ẹni tó fẹ́ràn àánú gbà. Aba Remedy láti lè ṣe Heritage TV London. ẹ lè rí àláwọ̀ àdírẹ́sì tó ń kọjá lójú wòran yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 777 8957 893 lè ṣe Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgbọ́ ara wa ṣe bùgbé o. Lùmọ̀lẹ́gùn dára káyé má bá wa jà o. ẹ ṣeun ẹ̀yin èèyàn mi mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ẹ kú ìfaradà Ọlọ́run àánú yóò máa gbà fún wa ní ojoojúmọ́. ní alẹ́ yìí ohun tí a fẹ́ gbé yẹ̀wò ohun tí a fẹ́ sọ nípa ẹ̀ ni pé Sunday Igboho Bravery akọni ọkùnrin ni irú èèyàn wo gan ló jẹ́ pàápàá ibi tí àwọn ọba àwọn òjòyè àwọn ọ̀tọ̀kùnrin ìlú ò ti lè sọ̀rọ̀ ó ní bàbá wa ti sọ̀rọ̀ tí wọ́n ti dúró ti gbogbo àwọn èèyàn mẹ̀kúnnù nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló jẹ́ bámbámú yó àwọn òkè àpòyé èèyàn kan jẹun àbí èèyàn kan ò jẹun ṣùgbọ́n bàbá wa Sunday Igboho akọni ọkùnrin tí ó bá kó àwọn nìkan lé wọ́n ní ọkùnrin làwọn wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ lóòótọ́ wọ́n dúró wọ́n hùwà bẹ́ẹ̀ ní gbogbo ọ̀nà. ní alẹ́ gẹ́gẹ́ bí ìṣe wa tá a gbé dé ní ọdún yìí ìbéèrè tá a máa fi ṣe ojú ọpọ́n fún àwọn tó wà lójú ọpọ́n ni pé ṣé àbáríkòló kí ni ìtumọ̀ rẹ̀? èmi kan mo mú wá o arákùnrin kan ló mú wá àwọn náà ló máa wọ bí wọ́n ti lọ dígì ẹ̀ wá nínú kànga tó ti lọ wá. ṣàbáríkòló kí ni ìtumọ̀ ẹ̀? ẹni tó bá mọ̀ túmọ̀ ẹ̀ wọ́n ní àǹfààní láti jẹ ẹ̀bùn ní orí ètò wa òní. kí ni ẹ̀bùn náà? aṣọ Yorùbá ni mí t-shirt ni wọ́n máa gbà ní ọ̀fẹ́. àwọn náà ló ṣì máa sanwó ọkọ̀ tá a máa fi gbé fún wọn ṣùgbọ́n ọ̀fẹ́ ni aṣọ yẹn bá dé. tí irú ẹni bẹ́ẹ̀ bá dẹ̀ ní lock tó jẹ́ pé wọ́n ti ra nǹkan kan lọ́dọ̀ èèyàn kan àbọ̀dọ̀ èèyàn kejì tí wọ́n ti post kíní ẹ̀ sí wọn ní sanwó gbígbé rárá ọ̀fẹ́ ló bá dé. one beautiful Yorùbá ni mí t-shirt ọmọlúwàbí ni a fi ń tọrẹ fún gbogbo ọmọ Yorùbá nítorí pé kí ló ta ṣe ń fi kíní ìtọrẹ ni pé a fẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n máa rí kíní lára wa. It's our identity. We want people to know. A fẹ́ káwọn èèyàn wa mọ̀ dáadáa. So kí ni ìtumọ̀ ṣe àbáríkòló ní Yorùbá? irú èdè wo ni àwọn wo ló ń sọ? àwọn wo ni wọ́n gbé jáde? báwo ni ẹ tó bá lè ṣàlàyé ẹ̀ fún wa lẹ́kùnrẹ́rẹ́ ni mo fẹ́. ẹ jọ̀ọ́ ẹ bá wa tẹ ìdáhùn ẹ̀ sí orí ẹ̀rọ kí a rí. ṣe àbáríkòló ta ló mọ̀ túmọ̀ ẹ̀? ẹni tó bá mọ̀ túmọ̀ ẹ̀ kó yọwọ́ o ẹni tó bá mọ̀ túmọ̀ ẹ̀ kó tètè yọwọ́ o kó bá a kọ sí ojú ọpọ́n. èmi náà wo ojú fọ́nrán kí n wo ẹni tó mọ̀ ìtumọ̀ ṣe àbáríkòló. tí a bá wá rí ẹni tó mọ̀ túmọ̀ ṣe àbáríkòló bóyá a máa ní pé ẹni tó mú wá gangan fúnra ara rẹ̀ kí wọ́n kúkú túmọ̀ rẹ̀ fún wa nítorí pé a fẹ́ mọ̀ ìtumọ̀ ẹ̀. Wow, we got one answer. We're looking for one more person. That will be on YouTube, on Facebook. We won't take any answer on YouTube anymore because you have seen it on Facebook already, on YouTube already. Mo dúpẹ́ lọ́wọ́ Abby George. Àwọn ni wọ́n gbà, wọ́n dẹ̀ gbà rẹpẹtẹ pàápàá ni mi ò mọ̀ bọ́n ṣe gbà. ṣùgbọ́n
ìgbà tọ́jú kìíní ọ̀sìn mi mo wò pé kí ló tún jẹ́ ilé ìbá ìtòrí ọlá ọlọ́run. Abby George ẹ jọ̀ọ́ ẹ fi àdírẹ́sì yín ránṣẹ́ sí wa ní orí fọ́nrán nísìnyí, nọ́mbà tẹ́ máa fi ránṣẹ́ sí ìlú bọ́lẹ́wà sà, ìlú bọ́lẹ́wà kákan tí ẹ kọ́kọ́ béèrè ìlú bí tẹ́ wà náà, ìlú bọ́lẹ́wà ẹ jẹ́ ká mọ̀ ìlú bí tẹ́ wà ká lè mọ̀ bí a ṣe máa yanjú ẹ̀ ní pàápàá fún yín. Abby George ìlú bọ́lẹ́wà ẹ jẹ́ ká mọ̀ ẹ gbé fún wa gbọ́ ká mọ̀. Adéyínká ṣadéyínká lórúkọ ẹni àbí Abby George. Are you called Adéyínká? Never had it before. So many people never had it before. But it's a good thing because we're learning Yoruba more. Ìlú bọ́lẹ́wà Abby George àti pàápàá ṣé Adéyínká ni orúkọ yín? Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a mọ̀ ní pàápàá. Ọlọ́run àánú àgbàdúrà gbogbo wa o. Ojú òní tí wà UK ni o. Okay? Ṣé Adéyínká ni orúkọ yín? Bákan náà kí a lè mọ̀. Lórí Facebook Adéyínká lórúkọ yín bẹ́ẹ̀ ni sà, bóyá máa disqualify yín nìyẹn o. Kẹ wá ṣòjòrò fún wa ẹ ti rí ìdánwò ká tó ẹ ti rí ánsà kẹtó ṣe ìdánwò nìyẹn o, ṣùgbọ́n kò ní rí bẹ́ẹ̀ nítorí pé àdéhùn máa ń jẹ́ ní gbogbo ọjọ́. Ẹ jọ̀ọ́ bá mi fi àdírẹ́sì ránṣẹ́ sí orí fọ́nrán kí a máa bá ètò lọ. Ní àṣálẹ́ yìí ohun tí a fẹ́ sọ̀rọ̀ rẹ̀ ní arákùnrin wa, ọ̀gá wa, ọ̀gbẹ́ni wa, ọmọ Yorùbá tòótọ́, ọmọ Yorùbá àtàtà. Ẹ ṣé ọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá tòótọ́ akọni ọkùnrin. Oríṣiríṣi akọni ló ti wá tó ti lọ, ṣùgbọ́n gbà tí gbogbo wọn wá tán sì wà pàápàá ìgbà tán ṣiṣẹ́ akọni tiwọn, èmi ò tí ì jí nígbà yẹn, mò ń sùn. Ṣùgbọ́n nígbà tèmi jí, ẹni tí mo mọ̀ ní akọni tó dẹ̀ ṣiṣẹ́ akọni lótìtọ́ àti lódodo ní jújú mi, ó ní Chief Olóyè Sunday Igboho, bí wọ́n kàn tẹ̀ jẹ́ tautology mo ṣe because Chief àti olóyè kankan náà méjèèjì. Mo sọ pé ọ̀gá mi tó wà lókè ọ̀wọ́n fi mi rẹ́rìn pé tautology ni Ọlọ́run á gbà fún wa ní àṣálẹ́ àríṣe, Ọlọ́run á jẹ́ kó yanjú. Mo ní àwọn bàbá mi méjì ní orí àga ní kalẹ̀ níbí báyìí tí àjọ máa fi ọ̀rọ̀ wérọ̀ lórí irú èèyàn tí alàgbà Sunday Igboho jẹ́ gangan fúnra wọn, nítorí pé a fẹ́ mọ̀rú èèyàn tí wọ́n jẹ́. Nítorí àwọn kan wà tí ò tí yé. Okay, àwọn kan wà tí ò tí yé pé ta ni okay, 1 second, ẹ má bínú sí mi ẹjọ́ tọrọ lọ́hùn. Ẹ má bínú sí mi o, bí a ṣe ń ṣe ètò ní àwọn oríṣiríṣi nǹkan ló ń wọlé, a sì gbọ́dọ̀ fi ojú kọ̀rọ̀ ẹgbẹ́ kan wò, nítorí pé tí a bá fojú kọ̀rọ̀ ẹgbẹ́ kan wò kó má lọ jẹ́ nǹkan tí a máa nílò ní ìsìn. Ẹ ṣáà mọ̀ lánàá ìyá wa kan wọ́n fi nǹkan kan ránṣẹ́ sí mi tí nǹkan yẹn dẹ̀ wúlò ní ìsìn. A fẹ́ kó máa pẹ́ ká tó máa wo àwọn ìbéèrè pàápàá tá a bá wà ní ojú fọ́nrán báyìí. Kí ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, kí a má fi àkókò ṣòfò, ẹ jẹ́ kí n fi ojú àwọn àlejò mi àṣálẹ́ yìí hàn tí a jọ wà ní orí ètò. Àwọn bàbá mi méjì ni wọ́n, akọni kéékèèké ni wọ́n, àwọn dàbí oníkùmọ̀ ẹkùn, kakó oníkùmọ̀ ẹkùn àti àràmàǹdà ọkùnrin nígbà tí wọ́n lọ sí ògbójú ọdẹ nínú ìwé ògbójú ọdẹ nínú igbó Orúmọlẹ̀. Nǹkan kan tí wà tí mo fẹ́ sọ ní àṣálẹ́ yìí fún ọmọ Yorùbá, nítorí pé gbogbo wa la ka ìwé ògbójú ọdẹ nínú igbó Orúmọlẹ̀ àti oríṣiríṣi ìtàn tí bàbá wa Fágúnwà kọ. Ó jẹ́ ohun tó yà mí lẹ́nu gbàngbàngbà pé gbogbo ìtàn pátá inú Ifá ni wọ́n ti mú. So Baba was able to educate us through Ifá in a way that we have a lot of brain at the end of the day.
because oríṣiríṣi ìtàn yìí bíi àwọn mìíràn ìjọba ẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀ lọ ìjàpá àti yánrinbo eku àti kìnìkan eku asín àti ìjàpá asínbùmí ni mo jẹ jó mi jó asín tòun ọ̀kẹ́rẹ́ jó mi jó àwọn náà jọ ń jà jó mi jó asínbùmí ni mo jẹ ẹgbà mi lọ́wọ́ rẹ̀ jó àti ìtàn ṣòre níwọ̀n barista náà fi kọrin tó ní ejò ń sá fún yàn kan ló bá ní kí ọlọ́dẹ gbé òun síkùn ọlọ́dẹ bá gbé síkùn ló bá ní kó jáde nígbà tí ẹni tó ń sá fún kọjá lọ ló bá lóun ò jáde mọ́ ibẹ̀ ló máa gbé oríṣiríṣi ìtàn báyìí ni ó wà nínú ẹsẹ̀ Ifá mo sọ pé tá a bá wádìí dáadáa ó yẹ ká rí ìwé kan tàbí ìkejì tí ẹsẹ̀ Ifá wà nínú ẹ̀ fún àwa layman like this tí a mọ much nípa Ifá tí a lè máa wo nǹkan tó lè máa túbọ̀ tọ́ wa sọ́nà nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìtọ́sọ́nà ló wà nínú ẹsẹ̀ Ifá ọlọ́run àánú á ti gbà fún wa ọba tó láyé àtọ̀run á gbà fún wa ní gbogbo ọ̀nà kò ní dójú àdúrà tiwa àwọn nǹkan tá a sọ àwọn nǹkan tí ọlọ́run Elédùmarè sọ pé ó máa ṣẹlẹ̀ ó ti ń ṣẹlẹ̀ o ó sì máa ṣẹlẹ̀ ní rẹpẹtẹ nítorí pé kò sẹ́ńtà fi kú yọ̀ tó wà náà lákòókò jẹ gbèsè ikú kábíyèsí Olúbàdàn tu ilé Ìbàdàn wọ́n fi ilẹ̀ ṣaṣọbọra bí aṣọ wọ́n lọ bá wọ́n rí bí àgbà ń rè Yorùbá ní wọ́n wàjà ọba wàjà tí ọba bá wàjà èmi rò pé mi fẹ́ sùn létí ọba wà nù àjà torí oríṣiríṣi kan tọ́ba bá wàjà kò sí àsì tọ́lẹ̀tì nínú àjà àbí tọ́ba tẹ̀ ń yàgbẹ́ sí orí àjà tó bá yá àjà máa já jọkàn àjà máa jí jọkàn ẹ ṣọ́ra yín ọba wàjà nílẹ̀ Yorùbá ni wọ́n máa ń sọ kí Ọlọ́run aláàánú kó bá wa tẹ́ bàbá sí afẹ́fẹ́ rere tó bá yẹ pé wọ́n ṣe dáadáa ni gbogbo àdúrà tá a gbà yẹn téèyàn bá ṣe dáadáa téèyàn bá ṣe tó lọ́nà ẹ̀tọ́ tàbí téèyàn bá ṣe dáadáa kò sí àdúrà tẹ́lẹ̀ gbà fún ẹni bẹ́ẹ̀ nítorí pé Bíbélì tèmi ò fi yé mi pé lẹ́yìn ikú ìdájọ́ ni àti pàápàá pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn ló wà tó ń tàn wá jẹ tó yẹ pé adọ́rùnmọ̀tọ́ ni wọ́n ń pè àwọn ẹ̀sìn bẹ́ẹ̀ yẹn wọ́n ní àwọn kan tó bá ṣe dáadáa láyé ẹ lọ gbèrè yín lọ́run mi mọ̀ bóyá àwọn bàbá mi fẹ́ dúró kí wọ́n gba ẹ̀rí wọn lọ́rùn o ayé sìn wọ́n ní ọ̀run ní èrè tíṣà wà wọ́n ṣe àmú tíṣà wọ́n tọ́ jẹ títí tọ́pọ̀lọpọ̀ fi láwọn ò ṣe tíṣà mọ́ so nítorí di èyí ẹ jẹ́ kí n má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ẹ jẹ́ ká fojú àwọn bàbá wa méjèèjì hàn nítorí pé kó má di pé wọ́n bẹ̀rẹ̀ sí sùn lórí àga tí wọ́n jókòó lé bàbá mi lọ́tún bàbá mi lósì bàbá mi lẹ́gbẹ̀ẹ́ bàbá mi láàrin bàbá mi lọ́kàn tààrà ẹ̀ka alẹ́ o ẹ̀yin bàbá mi méjèèjì ṣe dáadáa láwà gbogbo lé ńkọ́ ẹ̀ka alẹ́ sà bàbá àrójú yín o Yorùbá nìkan la rí láyà yín o ẹ jẹ́ àrójú yín o bàbá wa ẹ jẹ́ àrójú yín kíní ẹ ti lọlẹ̀ so ká lè rójú yín kámẹ́rà yẹn ti lọ sílẹ̀ àyà yín ló ń ṣò. àwọn yín náà ló sí o ṣé kò lọ sókè ní báyìí. ó dà bẹ́ẹ̀ yẹn bó ṣe dà bẹ́ẹ̀ yẹn ó dà bẹ́ẹ̀ yẹn sà. báyìí nǹkan. ó dà bẹ́ẹ̀ yẹn sà ó dà bẹ́ẹ̀ yẹn. ṣó ti dà báyìí. ó dà bẹ́ẹ̀ sà ó dà bẹ́ẹ̀. ṣó ti dà báyìí. bẹ́ẹ̀ ni sà ó dà bẹ́ẹ̀ yẹn sà. ṣó ti dà báyìí. bẹ́ẹ̀ ni sà bẹ́ẹ̀ ni ó dà bẹ́ẹ̀. màá láti lé sí kíní ni. ok sà kí a má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ẹ jẹ́ ká kọ́ lọ sọ́dọ̀ bàbá Oòduà bàbá fún àǹfààní àwọn tó wà nílé ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ orúkọ yín fún àwọn aráalé. ó dà mo ti gbọ́. ó dà pé kíní yẹn di ilé dọ̀dọ̀ bàbá díẹ̀ o. bàbá ṣé ń gbọ́ mi báyìí. èmi ni ọ̀gbẹ́ni Ọmọ́táyọ̀ Ajíbóyè bàbá Oòduà Europe àti UK. kọ̀ǹbáyọ̀ náà ẹ ṣé bàbá mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ẹ jẹ́ ká lọ sọ́dọ̀. ṣé kò dọ́dọ̀ yín. ó ń dọ́dọ̀ wa bọ̀ ó dà ń pọ́n pẹ́ ó dà pé kíní yẹn pẹ́ ọ̀dọ̀ yẹn kó rí bẹ́ẹ̀. ṣé ẹ gbọ́ mi. à ń gbọ́ yín ṣùgbọ́n ó ń pẹ́ kẹ́ tó gbọ́ wa ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Dr. Pọ̀sí káwọn náà ṣàlàyé bí wọ́n ṣe. bó ló ṣe rí báyìí. ó wà òkè bẹ́ẹ̀ sà ó wà òkè bẹ́ẹ̀. ẹ ṣé sà. bóyá ọ̀dọ̀ yín ló ti ń wá o. ó lè jẹ́ bẹ́ẹ̀ ó lè jẹ́ bẹ́ẹ̀. Dr. Pọ̀sí ṣé ẹ̀ ń gbọ́ mi. àgbọ́yé. ẹ̀yin náà ẹ bá wa sọ orúkọ yín àti bàbá Oòduà ẹ pa kíní yẹn again kẹtùntàn ẹ pa kẹtùntàn sà ẹ pa kẹtùntàn kẹ reconnect Dr. Pọ̀sí ó yá. ṣeun alẹ́
ẹ ti dárúkọ mi already. Ẹ ti sọ. Bọ̀sí Ọlátúbọ̀sún lórúkọ mi. Okay. Mo máa ń ṣe ètò lórí heritage, máa ń ṣe ètò Yorùbá Gbayì. Nínú ọdún tuntun, Yorùbá Gbayì nìkan kọ́ lẹ máa rí tí a máa rí àwọn ìròyìn Yorùbá náà bákan náà ní Okay. orí. Èmi ni a máa ṣe atọ́kùn àwọn ètò wọ̀nyí. Lẹ́yìn ni ọ̀rọ̀ ìgboyà olóyè Sunday Igboho. Àwọn atọ́kùn a máa sọ nǹkan tó yẹ ká ṣe gbogbo lórí ẹ̀, ṣùgbọ́n nǹkan tí gbogbo èèyàn mọ̀ ni ọ̀rọ̀ Sunday Igboho. Gbogbo wa nínú wa dùn pé a jẹ́ ọmọ Yorùbá, nítorí wípé wọ́n ṣe ń pa wá lápapọ̀ tó ń ba oko ajé tó ń ṣe oríṣiríṣi wọ̀nyẹn. Àwọn ẹlẹ́ni tó dìde sí ọ̀rọ̀ yìí, ẹni tí ó dẹ̀ yẹ kí a fìyìn fún, ká gbé oríyìn fún gan ni wọ́n. Yorùbá máa ń sọ wá ní pé bí wọ́n bá mọre ńlẹ̀ rá, ó yẹ kí wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọya. Bí wọ́n bá mọ iyì lẹ́rìn, ó yẹ kí wọ́n ṣèbà fólùfọ̀n. Bí wọ́n bá rántí Àjàlá, Ṣàngó, Olúkòso, Àyànrán ọ̀nà, ó yẹ kí wọ́n forí balẹ̀ fún Kòso. Tí ọmọ Yorùbá bá mọ iyì, àwọn káàárẹ̀ oòjíire tán bá mọ iyì, olóyè Sunday ló yẹ gbóríyìn fún. Iṣẹ́ ńlá gidi náà ṣe. Wọ́n bá kàn máa pa wá ní táwọn olóṣèlú tán ti fara ṣoko, tó ní kálukú ti mórí mu, wọ́n bá ti gbalẹ̀ wà pátá báyìí. Ṣùgbọ́n àwọn náà dìde wípé ọmọ Yorùbá kò yẹ kó mẹ́rí, kò yẹ kó di èrò ẹ̀yìn. Nítorí náà ẹni tí ó yẹ kí agbóríyìn gidi fún ni wọn. Ṣùgbọ́n wọ́n rọ̀pọ̀ tá máa sọ lálẹ́. Ẹ ṣé púpọ̀. Ẹ ṣé bàbá, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún ẹ ṣe bá yànnà náà ní pàápàá bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó jọ mí lójú ni pé Dr. Pọ̀sí, oríṣiríṣi àgbàlá ní ilẹ̀ Yorùbá. Àwọn àgbà kan wà tí wọ́n sọ̀rọ̀ síkùn, wọ́n ní fọ̀rọ̀ síkùn bí àgbà. Ṣé bàbá wa Sunday Igboho dàgbà tó ní àwọn ò ṣe fọ̀rọ̀ síkùn tó yẹ pé wọ́n sọ̀rọ̀ sókè? Ṣé òwe kan wà nílẹ̀ Yorùbá tó ní kéèyàn sọ̀rọ̀ sókè ṣá, àbí fọ̀rọ̀ síkùn sí àgbà náà la máa ṣe lójoojúmọ́? Bóyá àwọn ọ̀dọ́ la dẹ̀ mọ̀ nípa sọ̀rọ̀ sókè, táwọn àgbàlagbà mọ̀ nípa fọ̀rọ̀ síkùn bí àgbà. Yorùbá náà ló sọ wọ́n nípa ẹni tó wá máa tí ó bá fẹ́, bàbá rẹ̀ ń sọ náà pé ẹni tó bá fẹ́ kú pé kò ní ju ilé bàbá ẹ̀. Bàbá náà máa ń kọ̀wé yẹn. Ẹni tó bá ń bẹ̀rù kú kò ní ju ilé bàbá ẹ̀. Ẹni tó bá ń bẹ̀rù pé nǹkan báyìí ló máa ṣe fóun. Ẹni tó bá fẹ́ fìyàn sípò olórí, ẹni tí kò bẹ̀rù ló ń ṣolórí. Ní ìlú tá a wà yìí, ṣe bí àwọn MP ní láàrin ọdún mẹ́rin sígbà tá a wà, láti tó bí mẹ́ta tán ti lọ attack, tí wọ́n ti gún wọn pa, tán ṣe tán ṣá, tí wọ́n dolóògbé nítorí pé wọ́n ń ṣojú àwọn èèyàn wọn. Nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀rẹ̀ ni pé ẹni tó bá fẹ́ ṣe oníjogbo kò ní, ẹni tó bá fẹ́ jẹ oníjogbo, onítọ̀hún ò ní lówó. Ẹni tó bá lóun máa lówó kò ní ṣe oníjogbo. Ẹni tó bá kóun fẹ́ ṣe, tó bá fẹ́ ṣòṣèlú, tó bá fẹ́ ṣojú àwọn èèyàn ẹ̀ lọ́nà tó tọ́ tó yẹ, kì í ṣe owó ló yẹ kán wà lọ́bẹ̀. Ẹni tó bá kóun fẹ́ lówó kò ní sọ pé òun fẹ́ ṣòṣèlú. Bó ṣe rí nílùú tá a wà ní ẹ̀, bó dẹ̀ ṣe rí nígbà táwọn àwọn Ọ̀ṣuntókun, àwọn Awólọ́wọ̀, àwọn Ọdúnjọ, àwọn bàbá ìtì, àwọn Àgbàdo ìtì ń jẹ́ mo ti gbàgbé orúkọ wọn, Lábíntán, àwọn Ajáṣin, ìgbà táwọn yẹn ń ṣòṣèlú, báwọn yẹn ṣe bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ìyẹn náà ni ìgbà tí gbogbo àwọn tó wá ń ṣe tán pátì tán àtọ́hàn lè sọ̀rọ̀ ni olóyè Sunday Igboho báwo la ṣe máa wò kí torí pé ká má sọ̀rọ̀ kéwúrẹ́ lè máa dọ́ṣu jẹ mọ́yàn lọ́wọ́ pé wọ́n ní pé ká má sọ̀rọ̀ ṣá, ewúrẹ́ dẹ̀ ń súnmọ́ yẹn ó dẹ̀ ń gbaṣu lọ́wọ́ èèyàn. So àgbà ó ní ìgbà tágbà máa ń fọ̀rọ̀ síkùn, téèyàn bá ń wò tó kàn ń wò bẹ́yẹn, tí gbọ́dọ̀ wọ́n á gba gbogbo nǹkan tó wà lọ́wọ́ ẹni náà. Nítorí náà nǹkan tán ṣe yẹn, nǹkan in fact ṣe rí tá a bá wò ó, ẹni tán pè ní Buhari yìí ní 2015 2013 kankan bẹ́yẹn, ìgbà táwọn Boko Haram ń jà nílẹ̀ Haúsá, ó dìde sọ̀rọ̀ àwọn èèyàn bó ṣe yẹ kó rí nìyẹn.
èèyàn máa ń dìde sọ̀rọ̀ àwọn èèyàn ẹ̀ ni nítorí náà àwọn tá a pè ní olórí mi rẹ̀ fẹ́ dárúkọ yẹn kan ṣe mọ̀ àwọn tá a pè ní olórí wọ̀nyẹn àwọn ìlú ẹ̀ kan ti dìde sí ọ̀rọ̀ yìí tipẹ́tipẹ́ wọ́n ti ní pé àwọn èèyàn wa màlélẹ́ yìí rárá o àgbárù nǹkan báyìí o ṣùgbọ́n wọn dìde nítorí àpò ara wọn nítorí pé wọ́n sọ pé àwọn fẹ́ di ipò kan mú imagine ọ fẹ́ di ipò mú àwọn tẹ̀lé fẹ́ ṣe olórí fún náà wọ́n ń pa wọ́n lójú yín wọ́n ń dúnbú wọn ṣùgbọ́n ẹ̀ sọ̀rọ̀ nǹkan tó yẹ kí ọmọ ọkọ ṣe náà ni olóyè Sunday Igboho ṣe yẹn tí ọ̀làfin sọ wípé Yorùbá máa ń pòwe kan ní ẹni tó dènà fún ni kẹ́rù ó tó bàbá ogun ṣe nǹkan tó ń ṣe wọ̀nyẹn ní títí láyé tá a bá ń dárúkọ àwọn akọni nílẹ̀ Yorùbá ní ṣàì dárúkọ wọn tá a bá ti ń dárúkọ àwọn èèyàn bíi Ògúnlákayé tá à ń dárúkọ Lísàbí tá à ń dárúkọ àwọn tá à ń dárúkọ Mọ́remí kò sígbà tí orúkọ wọn ò lè parẹ́ mọ́ nílẹ̀ Yorùbá ìyẹn dẹ̀ ṣe pàtàkì gan máa ń sọ pé kéèyàn bímọ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ìyẹn kọ́ ni ò kì í jẹ́ kórúkọ parun iṣẹ́ tá a bá ṣe sílẹ̀ ní jẹ́ kórúkọ parun ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá à ń dárúkọ lẹ́yìn tá à ń pè ní pé oríṣà wọn dá àwọn tí wọ́n ti gbé iṣẹ́ ńlá ṣe láàrin wa ni nítorí náà ìgbà téèyàn máa ń dákẹ́ wà ìgbà téèyàn máa ń sọ̀rọ̀ sókè wà Yorùbá kàn sọ wípé kó kàn sọ̀rọ̀ síkún ṣáá ká má tí wọ́n máa mọ́bọ̀ máa ṣe bí ọ̀bọ kí ṣé gbogbo ìgbà ni èèyàn máa ń ṣe bẹ́yẹn ìgbà tó yẹ kéèyàn sọ̀rọ̀ sókè irú ìgbà tó ń pààyàn abẹ́ ṣẹ̀mọ̀ kí ni ìdí gan tá a fi ní ìjọba àbí àwọn tó máa ń ṣe gọ́fìmẹ̀ntì ní O level mo rántí pé nǹkan tó kọ́ máa ń gbàrà tó bá kọ́ tẹ̀ ti bẹ̀rẹ̀ láti máa kọ́ wọn nǹkan tó máa sọ ni pé kí ni ìdí gan tá a fi ní ìdí ìjọba tá a fi nílò ìjọba àwọn nǹkan tá a fi nílò ìjọba náà nítorí ààbò ju ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì lọ bí ọ̀rọ̀ pé kán pèsè àwọn nǹkan bíi health nǹkan kan bẹ́ẹ̀ àwọn yẹn tẹ̀ tún ń ṣe ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù ní láti ṣe ààbò so ńgbà tí ìjọba ò tẹ̀ wá lè pèsè ààbò ṣe hàn pé nǹkan tá à ń kọ lẹ́tà sí ni wípé kí o gbọ́ ẹ̀ polú kúrúmuṣu kí o gbọ́ ẹ̀ dàrú so tẹ́ ẹ bá rí nǹkan tó bá dìde wípé ara o òun ò ṣọ́ máa lè wípé bọ́n ṣe ń ṣe kínní pé ó kù díẹ̀ káàtó ẹni tó yẹ kí a máa bu orí fún ká máa bu ọlá fún ni bó ṣe jẹ́ nìyẹn. mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín ṣé ń gbọ́ mi ṣáàbí. dáadáa. bàbá ṣé ń gbọ́ mi bàbá Oòduà. kí ló ṣe kinní yẹn léni o bàbá Oòduà. bàbá Oòduà. yà ń gbọ́. ok ẹ ṣé mo dúpẹ́ ó dàbí pé ó máa ń pẹ́ dé ni. mo ń gbọ́ yín dáadáa. ok àdọ́gbọ́n sí ẹ jọ olóyè Sunday Igboho àgbàlagbà. kí ló ń ṣẹlẹ̀ lálẹ́ yìí. mo ń gbọ́ yín. ok kinní yẹn late ni so bàbá. mo ń gbọ́ yín dáadáa. ok olóyè Sunday Igboho. mo ń gbọ́ dáadáa. bẹ́ẹ̀ni àgbàlagbà. ṣé à ń gbọ́ èmi dáadáa báyìí. à ń gbọ́ yín sà à ń gbọ́ yín. yes mo ń gbọ́ yín o. àgbàlagbà ni ṣé àwọn generation ìsìn àwọn ọmọ kéékèèké ló ń sọ̀rọ̀ sókè ni àgbàlagbà lẹ́yìn ẹ̀yin náà ń sọ̀rọ̀ sókè báwo ni ṣe ń ṣe jẹ́ tẹ́ fi ń sọ̀rọ̀ sókè táwọn àgbàlagbà kan wà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ sókè tó yẹ pé fọ̀rọ̀ síkùn bí àgbà ni wọ́n ṣe tí mo dẹ̀ mọ̀ díẹ̀ lára wọn pé àwọn náà ń ṣiṣẹ́ takuntakun lábẹ́lẹ̀ bọ̀ síbẹ̀síbẹ̀ tí wọ́n sọ̀rọ̀ sókè ṣé torí èèyàn bíi Saro Wiwa ni wọ́n ṣe sọ̀rọ̀ sókè ni àbí kí ló dé. ṣé ẹ kú lé gbogbo èèyàn ṣé rí nǹkan tó wà ń bí ọ̀rọ̀ yìí ni pé kò sí ohunkóhun tó ṣẹ̀yìn Ọlọ́run ọba ní gbogbo tó bá ń ṣẹlẹ̀ ṣẹ̀dá láyé gbogbo nǹkan dẹ̀ ló ní ìgbà àti àkókò tiẹ̀ Ọlọ́run fúnra ẹ̀ ló gbé Sunday Igboho dìde ní àkókò yìí òun ni kò ṣe torí bàbá wo ìrìn àjò ẹ̀ gan pàápàá ẹni tí ó yẹ kó dá sọ̀rọ̀ Yorùbá ni torí òun náà ti sọ pé òun jẹ lọ́dọ̀ àwọn olóṣèlú yẹn
ṣùgbọ́n nítorí pé àkókò tó tọ́lọ́run ṣetán láti gba àwọn èèyàn kúrò lọ́wọ́ àwọn amúnisìn arẹ́nijẹ, òun ló ṣe gbé dìde tí ò jẹ́ nǹkan kan lójú àwọn ènìyàn. Ọlọ́run á fẹ́ fi àjùlọ hàn nípa ẹ̀. Nítorí náà gbogbo orí tẹ́ rí tí ó ń là kọjá lọ́wọ́lọ́wọ́, ó lọ́wọ́ Ọlọ́run nú, kò sí tẹ́nikẹ́ni lè fi ṣe tó bá ṣe àṣeyọrí, torí Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀. So gbogbo nǹkan ló máa ní ìgbà àti àkókò tiẹ̀ yìí. Ọlọ́run dídì gbé dìde, Ọlọ́run sì wọnú ẹ̀, kò bẹ̀rù ikú, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. So ó wà bẹ́ẹ̀ káàkiri àgbáláyé pé lákòókò kan tọ́lọ́run bá ṣe láti gba àwọn èèyàn ẹ̀ kó lọ wàhálà, ó lé àwọn tó máa gbé dìde. Àwọn tó jẹ́ Christian wá wo Bible dáadáa rí jẹ́ tàtúntẹ̀ jẹ́ pé ó tẹ̀ pé lọ́mọ àlè gan. Òun Ọlọ́run lò láti fi gba àwọn straight gan àwọn èèyàn gbà náà. So gbogbo nǹkan ló ní ìgbà tiẹ̀ ló dé yìí. Nítorí pé òṣùwọ̀n àwọn arẹ́nijẹ ó ti kún níwájú Ọlọ́run. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, ó máa ṣe àṣeyọrí, Ọlọ́run bẹ lẹ́yìn ẹ̀. Torí náà akọni tó jẹ́ yẹn látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, àkàndá Ọlọ́run ni. Bí èèyàn bá bàjà, ẹni òun bá Ọlọ́run jà ni. Kò sí bí wọ́n ṣe màdúrà gbà tó, tán máa gbára àṣà tó, Ọlọ́run ló ń kọjú ìjà sí. Ẹni bá dẹ̀ bọ́ Ọlọ́run jà, àríjà Ọlọ́run. So nǹkan tí mo lè sọ bẹ́ẹ̀ ni gbogbo ìgbà táyé ti wà bó ti wà ní nígbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, a sọ̀rọ̀ nípa Awólọ́wọ̀. Nígbà àkókò àwọn kan ti wà ṣáájú Awólọ́wọ̀ dìde, ó ṣàpá tẹ̀ ó lọ. Tàbá rẹ̀ tó lágbà Awólọ́wọ̀ dìgbà tí a wà àti rí akọni ènìyàn tó tún lè dìde tó mi ilẹ̀ Yorùbá bíi ti Sunday Igboho. Nítorí náà Ọlọ́run fún ara ẹ̀ ló gbé dìde, Ọlọ́run sì ń bẹ lẹ́yìn ẹ̀, kó fọkàn balẹ̀. Nítorí ọ̀fẹ́ Ọlọ́run aṣẹ́gun Nàìjíríà, Yorùbá sì bọ́ lọ́wọ́ àwọn amúnisìn. Àwọn tó wà ní gbogbo ọ̀rọ̀ yìí pátá àwọn olóṣèlú ni wọ́n. Olóṣèlú tá a dẹ̀ wí rèé, wọ́n ti gbìn wọ́n sáàárín ilẹ̀ èèyàn dúdú ti pẹ́. Wọn ò ní wo nǹkan míì, kò sí olóṣèlú tó fẹ́ràn ènìyàn, tára wọn náà máa ń bá lọ síbẹ̀. Bọ́n ṣe fẹ́ pínwó, bọ́n ṣe fẹ́ pín nǹkan sára wọn, òun ló fà á. Ṣùgbọ́n àsìkò tó láti gba àwọn èèyàn kó lọ wàhálà. So nípa ti olóyìnbó, Ọlọ́run fúnra ẹ̀ gbé dìde, ó fún ní ìgboyà, kò bẹ̀rù ẹnikẹ́ni. Ọlọ́run ń jẹ́ bẹ́ẹ̀. Torí náà ká fọkàn balẹ̀, kó náà fọkàn balẹ̀, kó ṣáà máa sìn, kó máa wà níwájú Ọlọ́run, kó gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ọlọ́run á jà fún pátápátá. Ohun tí mo rí sọ ń bẹ̀ nìyẹn. Ẹ ṣé bàbá. Dr. Pọ̀sí, ikú tí àwọn olóṣèlú fi ń wá bàbá Sunday Igboho káàkiri, ṣé ẹ rò pé ẹni tí ọwọ́ ìjọba lè tẹ̀ ni tàbí tí ìjọba lè pa? Nítorí pé gẹ́gẹ́ bí àwọn àsọtọ́lẹ̀ oríṣiríṣi tí a ti gbọ́ ni pé ní agbára Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run, wọ́n ní bàbá wa Sunday Igboho kò ní ikú kíkú kan, wọ́n máa wà láàyè ara wọn títí Yorùbá máa fi bọ́. Ṣé kí lẹ rí sọ sí yẹn sà? Ẹ ṣé púpọ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó fà á tí àwọn èèyàn, ẹ jẹ́ ká kọ́ mọ nǹkan tó fà á táwọn èèyàn tẹ́rù fi ń ba àwọn èèyàn, tí oríṣiríṣi rúmọ̀ fi ń jáde. Ẹlòmíràn ní wọ́n ti gbé wọn padà sékòó, ẹlòmíràn ní wọ́n ti pé wọ́n ti kéde obituary ọ̀tá wọn láìṣe tiwọn. Nǹkan tó jẹ́ káwọn èèyàn máa sọ báyìí náà ni wípé wọ́n mọ̀ pé kó tó dìsìn yìí, àwọn ìjọba ìlú tá à ń sọ wọ̀nyí, àwọn ò kì í bọ̀wọ̀ fún òfin. Bí kan gbéyàn pa náà ni ẹwúrú Kẹsàríwá yẹn tẹ́ dárúkọ nísìn, kò ṣe nǹkan kan, wọ́n kàn ra àwọn ẹ̀sùn kan bọ̀ lọ́rùn náà ni. Wọ́n dẹ̀ ká tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ti ní pé adájọ́ owó kan Ibrahim Auta, ó ti ní pé Ndali Auta, ó ti ní pé kí wọ́n lọ yẹgi fún kan tiẹ̀ tó wà píl kan tó ṣe nǹkan kan, wọ́n ti pa. Nítorí irú àwọn nǹkan báyìí láwọn fi rò pé bẹ́ẹ̀ tẹ́yìn bá bọ́ sọ́wọ́ irú ìjọba yìí, wọ́n ti lè pa sẹ́wọ̀n pàápàá. Tàbá of course a mọ nǹkan tó ṣẹlẹ̀ sí olóyè MKO Abiola. Tó bá jẹ́ pé ayé ìsìn ni wọ́n bá ti Awólọ́wọ̀ mọ́lé, irú bóyá nǹkan tí ìbá ṣẹlẹ̀ sí àwọn náà nìyẹn. Torí irú nǹkan báyìí ló ń ba àwọn èèyàn lẹ́rù pé ṣé wọ́n lè pa wọ́n. Oríṣi àsọtẹ́lẹ̀ adẹ̀ ti gbọ́. Ẹ foríjì mi. Ẹnìkan sọ ńgbà kan ló ní pé òun rí wípé nígbà tó mú Igboho àti Nnamdi Kanu pé òun rí pé ẹnìkan nínú wọn jáde, ẹnìkan ò jáde.
ẹlẹ́nujọ́ mẹ́ta la tún gbọ́ tí ẹnìkan tún sọ wípé wọ́n máa fi olóyè Sunday Igboho sílẹ̀. Oríṣi àsọtẹ́lẹ̀ là ń gbọ́ lórí àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n ó yẹ ká gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ sẹ́dá ṣá, ó yẹ ká tún máa ó yẹ ká máa rí ìdí tó fi yẹ ká máa dúpẹ́. A dúpẹ́ wípé ọwọ́ wọn ò tẹ̀ wọ́n nínú orílẹ̀-èdè Nàìjíríà, kì bá burú jù báyìí lọ. Wọ́n bá kàn máa lò wọ́n rí bí bargaining chip ni. Ẹni ẹ̀rí ẹ̀sùn kankan ẹ jẹ́ ká fèsì ọ̀rọ̀, ẹ jẹ́ ká dálẹ̀ ká tún ṣá. Kí ni olóyè Sunday Igboho ṣe gangan? Wọ́n ṣe kankan. Ṣán jalè ni? Wọ́n jalè. Ṣán pààyàn? Wọ́n pààyàn. Kí náà ṣe? Wọ́n sọ wípé pé ó tó gẹ́ àlùbàtà ìdárin, pé Yorùbá kó dá dúró, ó tàn ó. Ẹ̀sùn wọn kò jù bẹ́ẹ̀ náà lọ. Wọ́n dẹ̀ ń ṣe campaign, àwọn aráàlú dẹ̀ ń jáde. And tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ wípé àwọn nǹkan tí à ń ṣe wọ̀nyẹn, ọ̀rọ̀ bó ṣe ń jáde wọ̀nyẹn, nǹkan tí kinní mọ̀ sí ni, nǹkan táwọn United Nations mọ̀ sí ni, tó ti wà níwájú wọn, tí program ti bẹ̀ láti 2018 or thereabout, pé a ò ṣe mọ́, wípé a ò ní bá wọn ṣe ìdìbò. Nítorí náà láti máa ṣe campaign láti ìlú kan sí kejì wípé àwa ò ṣe Nàìjíríà mọ́ o. And àwọn èèyàn dẹ̀ ń jáde ibi eré, ìgbà tán kọ́ bẹ̀rẹ̀ bí eré náà pé ìgbà tó yá tán wá rí pé àwọn èèyàn ti gba kinní ìgbà tán rí dúró èèyàn tó jáde l'Abẹ́òkúta, èèyàn tó jáde l'Ákúrẹ́, tó jáde l'Ékìtì, wọ́n ní ó dára pé kinní tiwa, pé ọ̀nà tán wá lè fi stop wọn ni pé kán wá ṣe olódì wọn ní jàǹbá. Nǹkan tán fẹ́ ṣe nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. So lórí ọ̀rọ̀ wípé ṣé wọ́n lè pa wọ́n àbí nǹkan kan bẹ́ẹ̀, àdúrà la ó máa gbà, ìyẹn ní. And mo dẹ̀ fẹ́ fi dá àwọn èèyàn lójú wípé kókó lára wọn lè o, kò sí nǹkan tó ṣe wọ́n, àlàáfíà náà wà. Wọ́n máa jáde ní agbára Ọlọ́run. A ti sọ náà lórí ètò wípé tó bá jẹ́ pé ọ̀rọ̀ wípé òfin ni, gbogbo nǹkan tó yẹ ká ṣe pátápátá lábẹ́ òfin, wípé ká gbé ẹjọ́ lọ síwájú adájọ́, gbogbo ẹ̀ ni wọ́n ti wò yẹ́bẹ́yẹ́bẹ́. Kò sí ẹ̀sùn kankan, kò sí nǹkan kan tá a lè sọ pé bẹ́ẹ̀ èèyàn rúfin níwájú wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ibi tó kù sí ni ọ̀rọ̀ òṣèlú. Ṣùgbọ́n ibi tọ́lọ́run ti máa bá wa ṣe ni wípé ìjọba Benin wọn ń dáyàn padà, wọn ń repatriate èèyàn, wọn kò sínú òfin wọn rárá, kò ṣeé ṣe. So ìjọba Nàìjíríà lè máa gbìyànjú oríṣiríṣi nǹkan, nígbà tó bá yá ṣá, ọ̀rọ̀ yìí máa lójútùú. Nínú ọdún tàwa náà ni, láìpẹ́ láì jìnnà ọ̀rọ̀ yìí máa lójútùú. Ẹni tó bá ní pé tó bá ná gàgàwọ́ méjì pé káyàn má kọjá, òun náà níbi nǹkan lọ. Ọ̀rọ̀ pọ̀ nínú nǹkan tí mo sọ yìí. Ẹni tó bá ṣe bí nígbà tí ẹni tó jẹ́ lórí Nàìjíríà ìgbà tó wà níbẹ̀ náà ni lọ́la máa gbógun ti àwọn tó wà níbẹ̀ pé kán ṣáà máa ń jẹ́ kẹ́niyẹn lọ, tí ò bá sí níbẹ̀ mọ́ nǹkan. Ó lè má sí níbẹ̀ mọ́ lọ́la. Àná yìí láì ń ṣe ètò bíbá ìlà ń sọ wípé àsọtẹ́lẹ̀ kan sọ wípé àwọn ọba kan máa kọjá lọ, ká tó bojú wò bojú rí. Àfáà sọ̀rọ̀ òjò kú, olólọ́ṣẹ́ rẹ̀ ká tó kílẹ̀ tó mọ́ ẹnìkan ti kọjá lọ. So gbogbo tá à ń sọ yìí nísìn, ṣé bí arántí ayé Abacha, ẹnìkan kọ sórí tébù ó ní pé Abacha nǹkan báyìí nìkan ṣe fún díyà, ṣùgbọ́n aráàlú ẹ̀ ò sùn, wọn ò wo. Àwọn èèyàn oríṣi ìgbésẹ̀ náà ń gbé, oríṣi àdúrà náà ń gbà. Ọlọ́run dẹ̀ ń gbọ́ àwọn àdúrà wọ̀nyí. So ìgbà tó bá yá ẹni tó dí gàgá ọ̀nà pé olóyè Sunday Igboho tó ń bá ìwà lórí àpèrè ní Nàìjíríà ń bẹ pé wọn ò ní ẹniyàn ò ní lọ, tí ò bá sí ń bẹ̀ mọ́ lọ́la, ẹni tó máa gbapò ẹ̀ á sọ fáwọn Benin pé ẹni yóò lẹ́jọ́ jẹ́. Ẹ má gbàgbé wípé ògbà táwọn ń ṣe ọ̀rọ̀ wọ̀nyí náà, wọ́n ṣẹjọ́ nìbàdàn, wọ́n sọ kán san ẹgbẹ̀lẹ́mùkún owó fún olóyè Sunday Igboho. Ibẹ̀ náà ni wọ́n ń tẹ àwọn tán kó nílé wọn, tán kó lọ sí Àbújá, wọ́n ní kán kó wọn lẹ̀ náà. So ṣe ti rí wípé wọn ò lẹ́jọ́ nǹkan jẹ́. Nítorí náà tá bá ń sọ̀rọ̀ pé ṣé nǹkan lè ṣe wọ́n, ṣé wọ́n lè kú àbí nǹkan, àdúrà máa gbà, ààbò wà fún wọn, wọn ò ní kú, kò sí nǹkan tó máa ṣe wọ́n. Ṣùgbọ́n kò tó máa sọ pé wọ́n fẹ́ máa hàmù èèyàn àbí kinní kan, kán má gbàgbé o wípé ìgbà tí tán tá gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ sábíọ́lá, ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn mọ́là ló bá lọ. Àdẹ̀ní ajá ká má tẹ̀ lọ́bẹ̀ yẹn lẹ́ni, ṣùgbọ́n kankan ò tiẹ̀ ní ṣe olóyè tiwa. Láyọ̀ tán fi wá sí náà máa bá wa, wọ́n máa lọ́dún tá a wà yìí, wọ́n máa fi wọ́n lẹ̀.
pressure yẹn máa pọ̀ lórí ìjọba Benin ìgbà tó bá yá náà wọ́n máa fi wọ́n lẹ̀ náà ni kò jẹ́ bó ti jẹ́. Ẹ ṣeun sá. ẹ ṣé bàbá wa kí bàbá wa bàbá Oòduà wọ́n máa gbáradì láti gba ọ̀rọ̀ tí bá sọ̀rọ̀ ìtàn tó wàá fún wọn ní chance láti catch up pẹ̀lú nǹkan tí à ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń sọ nǹkan kan tàbí ìkejì lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho pé báyìí ló ṣẹlẹ̀ báyìí ló ṣe rí báyìí ló ṣe rí wọ́n máa kú wọ́n máa yè wọ́n máa ṣe kí nǹkan. Ṣùgbọ́n nǹkan tí Ọlọ́run sọ fún wa ni pé kí ayé sọ̀rọ̀ àìdá olóyè wa mọ́. Bàbá ẹ jọ̀ọ́ ní ráńpẹ́ tẹ bá ti rí tẹ́nu mi ò mú yàn bàbá ẹ̀yin ló kàn kẹ́ sọ̀rọ̀ nìyẹn ní ráńpẹ́ ṣé àwọn nǹkan tá à ń sọ yìí lórí ọ̀rọ̀ bàbá olóyè Sunday Igboho ṣó yẹ ká máa sọ negatively àbó yẹ ká máa sọ positively nítorí pé gbogbo Yorùbá ló mọ̀ pé ọmọ aláṣẹ ní ilẹ̀ Yorùbá àdúrà tó yẹ ká máa gbà fún wọn àti pé àdúrà tá à ń gbà yìí nígbà tí Abacha máa kú àwọn aráàlú Abacha ló dìde wọ́n ní iná tá a bá dá fún igúnnugún ẹyẹ míì. Ara díà lè fẹ́ sọ. Díà pé iná tá a bá dá fún igúnnugún ẹyẹ míì la máa fi sun. Bàbá ẹnu mi ti dúró nísìnyí so ọ̀rọ̀ wà lẹ́nu yín sà ẹgbọ́n sókè sà. Bàbá Oòduà. Ẹ má bínú ẹ̀yin ará lé o. tọ́ àgùnlé ọ̀rọ̀ tí ọ̀jọ̀gbọ́n wa sọ ṣe rí mo ti sọ lẹ́ẹ̀kan ọ̀rọ̀ olóyè Sunday Igboho kì í ṣọwọ́ ènìyàn ṣe torí ẹ̀ lẹ rí i pé wọn ò lè mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ̀ tó bá jẹ́ pé ọ̀rọ̀ ara ẹ̀ ni ó ṣe ṣeé ṣe kó nǹkan pàápàá ti jáwọ́ ti pẹ́ kó ti gbowó kó ti dákẹ́ tàbí kí wọ́n ti padà nù ṣe é rántí pé ìgbà tí wọ́n wà lọ sílẹ̀ òun ganan fẹ́ lọ pa o tí wọ́n fèrè pa ẹ mọ̀jà gbàgbé ẹ tó bá mọ Bíbélì ẹ pé Jósẹ́fù mi mọ nǹkan tó ṣẹlẹ̀ sí system bàbá ó ti freeze máa padà sí ọ̀dọ̀ Dr. Pọ̀sí ní pápápá kí bàbá fa lè yanjú ẹ̀rọ ọ̀dọ́ wọn ní ibi tí wọ́n wà lọ́hùn. Dr. Pọ̀sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ari lọ́hùn ari lósì ari láríwá ari ní gúúsù ari ní ìwọ̀ oòrùn ari ní ìlà oòrùn pé àwọn kan wà tó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ wọ́n ń gbàbọ̀dẹ̀ fún bàbá wa Sunday Igboho. Bóyá ká tó lọbẹ̀ bóyá ká kọ́ sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà Ọlájẹ́ngbèsì ní Àbújá wọ́n ní wọ́n júwèé lẹ̀ pé àwọn ò represent anything to do with Yorùbá agitation mọ́. Wọ́n nígbà tí tá bá gbé yẹ̀wò dáadáa lọ́ọ̀yà Ọlájẹ́ngbèsì ti sọ tẹ́tẹ́lẹ̀ pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé àwọn ò sí fún Yorùbá nation ṣùgbọ́n àwọn ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ṣé bí wọ́n ṣe jùwélẹ̀ pé àwọn represent wa mọ́ yẹn ìjẹ́ ìpalára lè wà ń bẹ̀ fún wa àbí kò sí ní tó bá ṣe sọ ń bẹ̀ ní kẹsọ kì í ṣe dáná kẹsọ gbogbo ẹ̀tàn sà. Ó yé mi ẹ ṣé púpọ̀ lórí ọ̀rọ̀ tẹ̀sán bẹ́ẹ̀ ni kò ṣe sọ́tàn ṣùgbọ́n ìwọ̀nba tó yẹ káráyé mọ̀ náà ni màá sọ. Ṣe rí tán bá gbéṣẹ́ fún yàn nísìn bí nísìn tó kápá fẹ́ kọ́lé nísìn lójú àwọn tí kó bá jẹ́ ọgbẹ̀rì ibi tí wà báyìí tá a mọ̀ kan pa ọ̀rọ̀ lé kíkọ́
akànnì pé ok builder ni wọ́n so bóyá builder yẹn o bóyá structural engineer ni o bóyá surveyor ni bóyá architect ni ó tún ní quantity surveyor contractor oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn ni wọ́n ṣùgbọ́n lójú ẹni tí ó jọ gbèrò akànnì pé iṣẹ́ engineer tó ń kọ́lé náà ń ṣe ibi tí mò ń lọ ni wípé nǹkan tó ń pè ní term of reference wà nígbà tí Ọlájẹ́ngbésì ń gbàṣẹ́ èmi ìbá sọ wípé bí Ọlájẹ́ngbésì kó ra ṣe níwọ̀nba ibi tí wọ́n ràn mọ́ kó má tún mú nǹkan mímọ́ torí wípé ọ̀rọ̀ yìí nǹkan tí táwọn òyìnbó ń pè ní pé sensitive ni ọ̀rọ̀ ìjàngbara yìí onílé ní lọ́wọ́ àlejò dísẹ̀ gbogbo èèyàn pátá tó ń níyàn kan ṣe pẹ̀lú kínní ni ó ní interest kan tàbí míì ṣùgbọ́n àti ẹ̀ lè máa blame ẹnìkankan níbí báyìí àwọn tó ń sọ wípé kò yẹ kán sọ̀rọ̀ wọ́n rí wí òun náà tó bá bí léèrè orí sọ torí mo ti ka rejoinder wọ́n sọ wọ́n ní pé ọ̀rọ̀ táwọn sọ ẹnìkan báyìí ló ní káwọn sọ pé ẹ má yẹ ká ẹja fi bẹ̀yẹn lẹ̀ so lọ́rọ̀ kan èmi ìbá sọ wípé fún lọ́ọ̀yà yẹn kì bá ra jẹ́ kí wọ́n ní ṣe bí o ti mọ lẹ́wà ṣàpọ̀n kì bá ra ṣe ní pé ibi báyìí ni wọ́n rán mi dé ẹ jẹ́ kí n má ṣe kọjá bẹ̀ ṣe bá ráwọn míì náà tán jẹ́ agbẹnusọ fún wọn kì í ṣe ẹ̀yin nìkan ló jẹ́ agbẹnusọ fún wọn tẹ́ pé àwọn ò dẹ̀ ṣe kọjá ibi tá a rán wọn náà bákan náà tán ṣe ni wọ́n ń dédé ṣíbi so lórí ọ̀rọ̀ wípé bóyá tán bá sọ pé àwọn ò ṣe mọ́ àbá bọ́kọ̀ọ̀kan ò rẹ jìnrìn ẹgbẹgbẹ̀rún yà lọ tó tán bá sọ pé àwọn ò ṣe mọ́ tán bá sọ pé òkè àwọn ṣé àwọn kùtà àwọn méjì kan táwọn ń sọ torí mo ká àwọn kan kó torí pé wá sórí ẹ̀fẹ́ wọ́n ní pé nǹkan tó fà á tí àwọn fi sáré sọ̀rọ̀ yẹn ni wípé ẹnìkan èmi rẹ̀ tó fẹ́ dárúkọ wọn nìkan ló àwọn tájọ́ ń ṣe tó ń ṣe broadcast wọ̀nyí tẹ́yìn náà mọ̀ wípé ó dárúkọ màmá àwọn ó dárúkọ bàbá àwọn ìyẹn Ọlájẹ́ngbésì sọ pé nìyẹn ń dárúkọ àwọn parent òun wípé ẹni tá à ń sọ ẹni sọ pé ẹni tí wọ́n sọ wípé ó dárúkọ bàbá àwọn àti màmá àwọn ẹni tí jẹ́ in quote spokesperson Sunday Igboho rí wípé ìgbà tó ṣe ni ẹ ṣe broadcast lẹ́nu jẹ́ mẹ́ta ó dárúkọ bàbá àwọn ó dárúkọ màmá àwọn pé nítorí ẹ̀ lòun fi sọ pé òun ò wá ṣe mọ́ èyí tí mo kà kó tó di wípé a wá sórí afẹ́ ní nǹkan tí mò ń sọ yìí ṣùgbọ́n ṣe rí gẹ́gẹ́ bá a ṣe wà nísìnyí àtà jẹ́ onímọ̀ ìṣirò owó àwọn míì wà tí a ní àwọn client tó jẹ́ pé bí charity níṣẹ́ wọn so a máa ń represent wọn àbáwọn fáìlì return wọn ní nǹkan tá à ń pè ní pro bono tá à ní gba ìpín nítorí pàmò wípé wọn fi iṣẹ́ owó ó dàbí àwọn church náà tó bá fẹ́ gba kíní gifted wọn àbáwọn ṣe láì gba kọ́bọ̀ nítorí pàmò wípé wọn fi máa pawó nítorí náà tí ẹnìkan bá sọ pé òun ò ṣe mọ́ ọ̀pọ̀lọpọ̀ máa dìde o tá a sọ pé òun fẹ́ ṣe ẹlòmíì tí ẹ sọ pé òun tiẹ̀ fẹ́ ṣe irú nǹkan báyìí òun náà fẹ́ ṣe pro bono kọ́ orúkọ òun náà wà lákọọ́lẹ̀ pé ìgbà tó ń ja ìjàngbara Yorùbá yìí òun náà wà lára àwọn lọ́ọ̀yà tó dìde nítorí náà màá kàn pàrọwà ní wípé kánjọ kan máa họra dé igun kó má sọ pé nítorí pé ọ̀rọ̀ báyìí ṣẹlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwa náà ń gbọ́ ó ti ṣẹlẹ̀ rí tẹ́nìkan pè mí lára àwọn tí a jọ jẹ́ olùkọ́ àgbà ní yunifásitì àtijọ́ ṣẹ́rí wọ́n ní pé pé tí mo fi ń bá wọn dá sí ọ̀rọ̀ kìnní wọ̀nyí ṣe mi kan máa ń jà sọ̀rọ̀ owó mo ní ṣe ẹjẹ́ ọ̀dẹ̀ tí wá rí káà bá wọn jà sọ̀rọ̀ owó kò pọn dandan pé nítorí pé àwọn kan jà sọ̀rọ̀ owó pé àwọn náà máa jà sọ̀rọ̀ owó so mo kàn ń fẹ́ sọ ni wípé tí lọ́ọ̀yà kan jọ kan ro ọ̀rọ̀ yẹn dáadáa mo mọ̀ pé àwọn àgbàgbà Yorùbá ti máa dìde sọ̀rọ̀ pé kán má wò yẹn tẹ́mà tí ń wariwo ọjà pé òkè wọ́n sọ báyìí ẹnìkan sọ báyìí èèyàn ò ní kò sígbà tí èèyàn kò ní gbé ìgbésẹ̀ torí mo ní àǹfààní láti ti wà ní àwọn mítìn rí tí Ọlájẹ́ngbésì náà kó tó di pọ́n ti fa àwọn tán fi ilẹ̀ lẹ́jọ́ mẹ́ta
tán ti threatening pé pé nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí nǹkan báyìí tá a gbọ́dọ̀ máa sọ ń bí ṣùgbọ́n àwọn èèyàn sọ pé ó yẹ ní sùúrù ẹni sùúrù ẹni sùúrù nítorí náà kán jọ ọmọ Yorùbá ni wọ́n mo dẹ̀ mọ̀ pé ó nídìí tán fi sọ pé àwọn fẹ́ ṣiṣẹ́ yìí so iṣẹ́ tá a gbé fún wọn náà ní iṣẹ́ lọ́ọ̀yà tàbí iṣẹ́ tán gbà ó náà ní pé iṣẹ́ lọ́ọ̀yà kán jọ kán ra kán má ṣe yẹn kán fi àwọn nǹkan yòókù yẹn lẹ̀ nítorí pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ tó lágbára ni tẹ́ ẹ̀ bá gbàgbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí irú ọ̀rọ̀ kan náà tó ń ṣẹlẹ̀ yìí tí Ọlájẹ́ngbèsì dá sí òun náà láwíkóńkó dá sí tó fà á táwọn èèyàn fi ń sọ pé wọ́n gba 7 million wọ́n gba kinní kan so ọ̀rọ̀ yẹn lágbára tẹ́ àwọn ṣẹ́rí àwọn èèyàn fẹ́ bọ́ lóko ẹrú so tán bá ti wá gbọ́ pé take position kan tí ò bá jẹ́ nǹkan tó ń fẹ́ tàbí ẹ mú àmọ̀ràn kan wá wọ́n ní ó ti gbà bòde so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o mo rántí ìgbà yẹn náà tẹ́ ẹ bá gbàgbé ìgbà tí wọ́n ti bàbá wa MKO mọ́lé tí bàbá Adédìbú táwọn náà sọ wípé tán bá dẹ̀ mú bàbá wa báyìí kẹ́ ẹ ṣe báyìí o tá a bá gbàgbé dáadáa ní 1997 ọ̀rọ̀ àwọn ètò bá ọ̀rọ̀ yìí lọ kò ń ṣe kéré o ọ̀rọ̀ wẹ́rẹ́ tí mo sọ yìí nítorí wípé Adédìbú ti sọ wípé tán bá mú condition wá pé kinní kan pé kán béèlì wọn kán fi wọ́n lẹ̀ pé kán fi àwọn èèyàn gbàgbọ́ pàdé kódà ọ̀rọ̀ pọ̀ ń bẹ àwọn èèyàn nígbà tí tọ́rọ̀ yìí dojúrú díẹ̀ lókù kan pa ní riot tó bẹ́lẹ̀ ní Mọ̀lété díẹ̀ lókù kan pa bàbá Adédìbú lórí ọ̀rọ̀ yìí wọ́n lọ gbé Bọ́lá Ìgè tì mọ́lé wọ́n lóhun ló rán àwọn èèyàn tó lọ ṣiṣẹ́ yìí ìgbà iná lọ ti Bọ́lá Ìgè mọ́lé 1997 so tó bá ti di irú nǹkan báyìí tó bá ti di ọ̀rọ̀ nǹkan bá ti jẹ́ pé àwọn èèyàn rò pé olùgbàlà wa leléyìí so ẹ wá mú àwọn àbá kan wá ní pé ẹni yẹn ti gba bọ̀dé ni o báwọn èèyàn ṣe máa rí nìyẹn so a ní láti tẹ̀ jẹ́jẹ́ ètò ẹ̀ máa fi rọ̀ wọ́n wípé èyí tó bá jẹ́ rò tí wọ́n ń bẹ̀ kán ra ṣe ìtàn bá ní kán ṣe kán bá dẹ̀ fi ẹnu sí àwọn nǹkan míì tí tó tán mọ̀ wípé tán bá sọ pé àwọn èèyàn wá ní pé kí ló kàn ẹ̀ ń bẹ̀ pé ta ló po tíṣà síbi oró nǹkan tèmi á sọ nìwọ̀nyẹn. ẹ ṣé bàbá mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún bí ẹ ṣe bá yàn náà ẹ̀ àmọ́ nǹkan tó ṣe ẹ̀rọ bàbá wa ní àṣálẹ̀ ó ń ṣe mọ̀nàmọ́ná yẹn wá dójú ẹ̀gẹ́ tó yẹ pé àkùtì ẹ̀gbúrò wọn mọ́ rárá ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó dá mi lójú pé ọlọ́run àánú á bá mi dúró tì wọ́n ọlọ́run àánú á bá mi wà pẹ̀lú wọn ní gbogbo ibi tí wọ́n bá wà ọlọ́run tó ń jẹ́ Jehovah á bá mi gbàdúrà tiwọn ọlọ́run ò dẹ̀ ní dààmú wọn gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà gbogbo ẹ̀yin ọmọ Yorùbá dáadáa tẹ́ ń gbọ́ mi káàkiri àgbáláyé ẹjọ́ ètò talẹ́ yìí ètò tí a fẹ́ kẹ́kọ̀ọ́ níbẹ̀ ni ètò tá a fẹ́ kó mú ìlọsíwájú bá nǹkan tá à ń lé ni gbogbo bó bá ṣe máa mú ìlọsíwájú bá ní kí ẹ jẹ́ kí ok àwọn kan ti ń ṣe oríṣiríṣi àmọ̀ràn ni wọ́n ń dá pé tá a bá máa sọ nǹkan quote by Fẹ́mi Babalọ́lá Sunday Igboho will be released soon but change your mentality of your self-decision. This isn't how to do it. Okay. Uncle Femi, maybe one of these days, maybe we need to bring you in and then you need to come and say your own so that kò ní jẹ́ pé mi mo bá yín jíṣẹ́ fún wọn nǹkan tó fẹ́ sọ fáwọn èèyàn wa sọ fúnra yín á jẹ́ kí iyì túbọ̀ kún nítorí pé bẹ́ẹ̀ bá ṣe rán mi mo lè yọ kó ọ̀rọ̀ òkèèrè ni tí ó bá lé kan yọ ti kan bẹ́ẹ̀ ni Yorùbá ṣe máa ń sọ ọ̀rọ̀ lọ́ọ̀yà Ọlájẹ́ngbèsì mo fẹ́ láyé àwọn èèyàn wa díẹ̀ sí. Number one, people has a right to start a work, finish what they were doing because he said he's going to finish. Ó ní iṣẹ́ táwọn ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀rọ̀ terrorism charge tán fi kan àwọn méjì nínú àwọn tó ń ṣiṣẹ́ yìí pé àwọn máa parí yẹn nítorí pé àwọn ti bẹ̀rẹ̀ àwọn ò dẹ̀ lè dojú agbami káwọn láwọn ò ṣe mọ́, which is a positive sign from the lawyer. I respect him very much. I respect his principle. He's a principle man. This is where I'm prepared to go with you. Anywhere after this, I'm not prepared to go with you. He make it point blank and straightforward. So as far as I'm concerned,
is an honorary man. He's a very, very honorary man because he stays with his principle. Tàbá ń bá àwọn tí ò ní principle deal, àwọn wàhálà ni. Nítorí pé ẹni tí ò ní principle anytime ló lè tà yín. Anytime ló lè gbẹ̀yìn gbẹ̀bọ jẹ́. Ká ní wọn ní principle ni wọ́n ní irọ́ ibi tá a dé ìlà wọn dé àwọn ọkọ̀ tiẹ̀ lọ síwájú mọ́ rárá. Wọ́n síbẹ̀síbẹ̀ àti pàápàá pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà la lè fi ṣe nǹkan gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Mo máa ń sọ kíní kan fún wa pé nǹkan kí nǹkan tí ò bá ti ní mú ìlọsíwájú bá nǹkan tá à ń ṣe yìí. I don't want to know. I don't want to talk about it. I don't want to promote it. I don't want to discuss it because kí ni mo fẹ́ máa discuss tó máa fà padà sẹ́yìn. Ẹ bá lórí mi bàjẹ́ lénìí. Well, that's your opinion. I'll just move forward. In most cases. Unless it's going to damage what we're doing. So that I won't be able to do what I'm doing and execute it professionally and properly. Apart from that, if you want to do anything that will promote this, let's join hands together and take it even much, much forward. Olóyè Sunday Igboho ó jẹ́ ẹnìkan tó fi gbogbo ayé rẹ̀ fún ìjàngbara ilẹ̀ Yorùbá àti well-being. Wọ́n tẹ̀ tó di pé Yorùbá nation dé. I remember sometimes ago tán lọ kó àwọn ọmọ kan ní abẹ́ bridge. Àwọn kékeré kan tán mú gbó. Pé ìmọ̀ bóyá wo clips ní sà. Tán lọ kó àwọn kan tó mú gbó. Tán dẹ̀ bẹ̀rẹ̀ sí train wọn. Tán ní kó máa mú gbó mọ́ àwọn máa rán lọ school. Àwọn máa ṣe lé àwọn máa ṣe tọ̀hún. That's the kind of people we want around us. Because wọ́n máa jẹ́ kí nǹkan lọ déédéé fún wa sí i. Nítorí pé àwọn ọmọ kéèké tó mú gbó yẹn tó bá di ọ̀la wọ́n á di jàgùdà. Wọ́n á di àpàyàn. Wọ́n á di àgbẹ̀yìn báyìí jẹ́. Irú tó ń ṣẹlẹ̀ ní òkè ọ̀yà lọ́hùn. Torí àwọn ọmọ kéékèèké wọn tí wọn tọ́ wọ́n ní ọmọ tá a bá tọ́ òun ló máa gbé ilé tá a kọ́ tá a lọ́la. Ọmọ tí a bá fún ní ẹ̀kọ́ rí dáadáa ẹ̀kọ́ rere tí a bá tọ́ sọ́nà òun ló máa dá wàhálà lẹ̀ sáàrin ìlú lọ́la. Ẹni tó bá wà láyé tí ò bá tọ́jú ara ẹ̀ wàhálà ló máa parọ́ ẹni bẹ́ẹ̀. Ẹni tó wà láyé tí ò bá tọ́jú àyíká ẹ̀ wàhálà ló máa parọ́ ẹni bẹ́ẹ̀. Àwọn olóṣèlú wa nǹkan tó yé wọn ni pé wọn gbọ́n. Olówó kan láàrin ẹgbẹ̀rún òtòṣì ni òtòṣì làwọn náà. Bẹ́ẹ̀ni. Kò sówó tán lè máa gbà wọn lè ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀. Nǹkan tó bá ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ẹ̀ ni ilé tí wọ́n ń gbé wọn ní fi bábu àyà sí. Wọn ní kọ́fẹ́ǹsì ẹ̀ gàgàrà. Wọn ní máa jáde kán máa kó convoy káàkiri ìlú. Wọn ní máa jáde how many MPs nílùú yìí ló ní ọlọ́pàá tó ń sọ. Nítorí pé ilé tí wọ́n ń gbé àdúgbò tí wọ́n ń gbé wọ́n tọ́jú ẹ̀. Wọ́n ṣe dáadáa ń bẹ̀. Ẹni tó yẹ kó lọ school ó lọ school. Ó lè wà nílùú o ṣùgbọ́n ó lè pọ̀ jìbìtì ò pọ̀ láàrin ìlú tó bó ṣe rí ní àwọn ìlú kan. Nítorí pé gbogbo nǹkan wọn náà ṣe létòlétò. Irú èyí ni olóyè Sunday Igboho fẹ́ fún wa. Irú èyí ni àwa tá à ń pariwo lókè òkun pé a fẹ́ Yorùbá nation fẹ́ fún orílẹ̀-èdè wa Yorùbá nation. Nítorí pé bàbá kan bá mi sọ̀rọ̀ wọ́n ní àwọn tí wọ́n ń jí owó nìsín. Right? Wọ́n ní tó bá béèrè lọ́wọ́ pé ẹ̀ ń jówó a ní ṣe bí àwọn èèyàn náà ń jówó. Ṣùgbọ́n tó bá yẹ pé owó Yorùbá ni pé tó bá jí owó Yorùbá amọ́lé bàbá amọ́lé ìyá ẹ̀ náà. Àmọ́ tó máa sá lọ àmọ́ tó máa rìn sí. Àmọ́ bá ṣe máa dì pẹ̀lú ẹ̀ in our own way. That is why ló jẹ́ pé ìgbà tí wọ́n ṣe western state tá a ṣì ń ṣe western region rather. Ìgbà tí wọ́n ṣe western region bówó ṣe pọ̀ tó ń gbà yẹn àwọn èèyàn kó jẹ nítorí pé ojú kàlù tó bá kó jẹ wọn á lọ kanlẹ̀kùn lè yẹ pé ìyá ọmọ yẹn kó jẹ amẹ́ríkà máa sọ wọ́n pé rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe ni ṣùgbọ́n ní ayé òde òní kò sí rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe mọ́ nítorí pé ta ló mọ ẹnì kankan kò sẹ́ni tó mọ èèyàn kankan mọ́. Ìwà tí mò ń wù máa ń sọ fún yín lórí ètò pé bàbá mi ní pé kí n má bà orúkọ wa jẹ́ o nítorí pé èmi nìkan kan mò ń jẹ́ orúkọ yẹn kò dẹ́ ṣe mi mo lórúkọ àwọn parents mi ló lórúkọ wáyé tí mo fẹ́ bà orúkọ àwọn parents mi jẹ́ àbí ọjọ́ sàmì mi ẹgbọ́ àbí ọjọ́ ọ̀sán mi lórúkọ mi ẹgbọ́ tó ń sọ mí Thomas ni àbí
kí lẹ rí sí ọmọ tá a bá kọ́ òun ló máa gbé ilé tá a bá kọ́ tá a lọ́la sà. ẹ ṣe púpọ̀ àwọn nǹkan bíi mẹ́ta ni mo jot down sí ibà ìmàdé sọ̀rọ̀ nípa ṣe rí wọ́n tẹ̀ mú wa papọ̀ yẹn wọ́n mú Yorùbá wọ́n mú papọ̀ mọ́ àwọn Ìgbò wọ́n mú papọ̀ mọ́ Haúsá wọ̀nyí tó bá yẹ pé bá a ṣe ń ṣe ìjọba tó jẹ́ pé ẹlẹ́kùnjẹkùn ìyẹn 1963 constitution tàbí 1957 constitution tàbí 1960 constitution ni gbogbo àwọn problem tá à ń sọ yìí ní máa sọ̀rọ̀ nípa ìlé ní oníkálukú máa wà láyé rẹ̀ á máa grow láyé rẹ̀ kò sí nǹkan tó kan England ń pa Wales kò sí nǹkan tó kan Wales ń pa Scotland tó bá wù wọ́n náà jọ ń ṣe nǹkan papọ̀. bẹ́ẹ̀ ni sà. For instance league yìí English Premier League yìí England and Wales ló ń ṣe. Scotland ò bá wọn ṣe. Yes, Scotland ní league tiẹ̀ lọ́tọ̀ Northern Ireland ní tiẹ̀ lọ́tọ̀ so ṣe rí torí pé àwọn mú gbogbo wa papọ̀ wọ̀nyí values wa yàtọ̀ tẹ́tẹ́lẹ̀ àwọn tó bá wà ní àwọn ará òkè òkun àwọn ará òkè ọya wọn wá bá wọn ṣe ní West Igbo wá bá wọn ṣe ní West oníkálukú wà láyé ẹ̀ wọ́n lè fẹ́ dìbò oníkálukú padà sídìí ẹ̀ lọ dìbò ṣùgbọ́n mọ̀tàn pé wọ́n fẹ́ ṣe wọ́n Nàìjíríà olùfà gbogbo láwọn yìí value wa bíi pé nǹkan tá a rò pé bí a ṣe ń ṣọmọlúàbí tiwa ó yàtọ̀ sí bí Ìgbò ṣe ń ṣọmọlúàbí tiẹ̀ ó yàtọ̀ sí Haúsá ṣe ń ṣọmọlúàbí tiẹ̀ àwa ní pé àwọn mẹ́ta wọ̀nyí pé kan kó wọn papọ̀ kan jọ máa wà bákan náà wàhálà gidi là ń fi ṣeré àwọn àbábọ̀ ọbẹ̀ náà ni wípé ní èní yìí báyìí gẹ́gẹ́ bí rẹ́kọ̀dù tí Nàìjíríà fún ara ẹ̀ ní wọ́n ní pé 13.5 million pupils ló wà out of school ìyẹn ni pé àwọn ọmọ tó yẹ kán wà nílé ìwé tí wọ́n fi sílé ìwé láìpẹ́ ni mò ń gbọ́ wípé ńgbà tí mò ń gbọ́ interview Yẹmí Farounbi pé ńgbà táwọn wọlé bẹ́ẹ̀ iye school tán bá bẹ́ẹ̀ 200 and something schools náà bá lọ́yọ̀ state Ọ̀yọ́ state táwọn sọ yóò cover Ọ̀ṣun àti Ọ̀yọ́ wọ́n ìgbà tán máa kúrò wọ́n ti dá 800 schools sílẹ̀ 800 schools nísìnyí ìgbà mélòó lẹ́ ń gbọ́ pé àwọn ìjọba tó ń bẹ̀ ń dá schools sílẹ̀ bẹ́ẹ̀ làwọn èèyàn ń bímọ sí o bẹ́ẹ̀ làwọn èèyàn ń pọ̀ sí o ní òtẹ̀ ń ṣe ọjọ́ tá a máa sọ̀rọ̀ nípa education bẹ̀rẹ̀ ti forí ṣánpọ́n pátá education tó yẹ pé nǹkan tá à ń jẹ ni ó ti forí ṣánpọ́n nítorí náà nísìnyí báyìí a ní èèyàn ní Ọ̀yọ́ state fún àpẹẹrẹ 200,000 pupils ló wà out of school nílẹ̀ Yorùbá o a ní èèyàn 200,000 tó yẹ kó wà nílé ìwé tí ò sí nílé ìwé tó yẹ kó bá máa kiri bread àbí èèyàn kan nígbà tó káwọn yòókù wọn wà ní school káàtẹ̀ máa sọ ti ilẹ̀ Haúsá àmọ́ pé báwọn ṣe ń ṣe ń bẹ̀ yẹn nìyẹn wípé àwọn ọmọ Yandaba àbí mi ò mọ orúkọ tó ń pè wọ́n tí wọ́n wà nílé ìwé bọ́ jẹ́ ká bira wa léèrè àwọn tí wọ́n wà lọ léèwé yìí nígbà tó yẹ kán lọ léèwé tán lọ léèwé so kí ni máa dà lọ́la ọjà rẹ̀ ṣe professor náà máa dà ní àbí medical doctor náà máa dà àbí banker náà máa dà á ti mọ nǹkan tó máa dà á ti mọ̀ wípé tó bá ti tí ó bí ọdún 10 sísìn ọdún 20 ọdún sísìn tó hàn bá rí iṣẹ́ ọ̀kadà ṣe wọ́n á ṣe iṣẹ́ jàgùdà wọ́n á ṣe olè so àwọn ìgbésẹ̀ tí wọ́n ti ń gbé nílẹ̀ Haúsá tipẹ́tipẹ́ láti bí 20 ọdún 30 ọdún 40 ọdún 50 ọdún sẹ́yìn èsì ẹ̀ là ń rí lọ́wọ́lọ́wọ́ báyìí o so 200,000 ọmọ wọ̀nyí tí wọ́n sì ń léèwé yìí èsì ẹ̀ náà máa tó dé so mọ̀kànmọ̀kàn ló yẹ nǹkan òye tó kan ráàwó máa kan rẹ̀ dé ṣáà ni so eléyìí ni bí wọ́n ṣe ń ṣe wọ́n Nàìjíríà ibi tó já sí ni ẹ má gbàgbé Ọbásanjọ́ ní 1977 ó ṣe universal primary education tó fẹ́ fi address issue yìí wípé by 1984 gbogbo èèyàn tó wà nílẹ̀ ilẹ̀ Nàìjíríà pátápátá wọ́n ṣáà ní at least primary school education ìgbà tí náà tó máa padà wá ní 1999 ó tún wá upgrade sí universal basic education pé ó wá burú jù káàtẹ̀ ẹ̀ bá yọpọ̀ tẹ̀ fẹ́ máa dá màálù àbí nǹkan kan tẹ̀ fẹ́ máa ṣe ẹni láti kàdé JS3 wọ́n pè ní universal basic education gbogbo ẹ̀ náà tún forí ṣánpọ́n ni àwọn èèyàn ò lọ sílé ìwé wọn kó wọn sílé ìwé so ibo láti fẹ́ bá sọ̀rọ̀ wọn lóàbí nígbà tó yẹ pé àwọn nǹkan tó máa fúnyàn ní
means of livelihood kò sí ń bẹ̀. Níbí báyìí tẹ́ bá ráwọn ọmọ tó ń lọ secondary school ń bí tọ́yìn bá ti parí secondary school bá tó wá fi parí secondary school àwọn skill kékeré tá fi jẹun ní ayé ẹ̀ ó ti wà lọ́wọ́ ẹ̀. Fún àpẹẹrẹ ó lè build the website. Ṣé àwọn tó ń lọ sí school Nigeria pẹ̀lú O level ṣán lè build the website pẹ̀lú SS3 ṣán lè build the website? So education yẹn tí kò sí ń bẹ̀ báwo lè ṣe fẹ́ jẹ́ ọmọlúwàbí nígbà tó yẹ pé wọn nǹkan tó fi máa jẹun wọn gbélé lọ́wọ́. Tàbá tí wọ́n ń sọ̀rọ̀ nípa wípé ṣẹ̀mọ̀ Yorùbá máa sọ pé àtẹ́lẹwọ́ ni kò ń tán ní jẹ tiwa ni ká ṣòwò. Tẹ́bá wò bí ti Yorùbá nìyẹn pé in fact téèyàn bá tẹ̀tí ń débi jẹ́ tó má ti mọ̀ pé bóyá orí ẹ̀ gbé wọ́n ti bí pé iṣẹ́ wo ló fẹ́ kọ́ wọ́n ti fi sẹ́nu ẹ̀kọ́ ṣẹ́. So kò ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá wípé èèyàn kan ṣá wà ṣá kò níṣẹ́ kò lábọ̀ kò kọ́ṣẹ́ kò lọ léèwé rárá o. Ṣùgbọ́n nísìn tá a bá fẹ́ téèyàn bá sọ pé òkè mo tẹ̀ tí wá kọ́ṣẹ́ kan bẹ́ẹ̀ ṣe welder mo kọ́ bóyá ṣe vulcanizer ni mo kọ́ pé mo máa fẹ́ dáṣẹ́lẹ̀ báwo la ṣe máa dálẹ̀. Tẹ́ ẹ bá lẹ fẹ́ dáṣẹ́lẹ̀ nísìnyí nílùú Gẹ̀ẹ́sì tá a wà yìí nígbà tá a ti bẹ̀rẹ̀ ètò nísìn tí bá ti mọ NI number yín tí mo mọ date of birth mo mọ address time gbé ta ní proof of address yín àti ṣe màá ti register èèyàn nísìn lẹ́nu ìgbà tá a bẹ̀rẹ̀ ètò yìí. Ṣùgbọ́n nílùú Nàìjíríà yẹn bẹ́ẹ̀ bá dáṣẹ́lẹ̀ nísìn bá fẹ́ dá limited liability company lẹ̀ ẹ ṣe máa wá accountant lọ ẹ ṣe máa wá lọ́ọ̀yà lọ wọ́n máa gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó lọ́wọ́ yín. So báwo lẹ ṣe á fẹ́ ṣe báyìí? Wọ́n ní baálé ń tagbó ìyàwó ẹ̀ ń tọ́ ògbóró ẹ̀dẹ̀ lẹ́ẹ̀fẹ́ṣù lábúlé ọ̀pàlà bá ń wájú kùmọ̀ lẹ́yìn ọ̀run ṣé bójú ti rírè tá a fi jòbí lọ́jà ẹ̀fẹ́ ẹni pé kán má ṣiṣẹ́ kán má jalè ọ̀nà tó tún máa fi dáṣẹ́lẹ̀ kò ṣeé ṣe. Tọ́ bá náà ó fẹ́ dáṣẹ́lẹ̀ nìsín wọn ni pé ẹ máa san ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó fún wọn láti dáṣẹ́lẹ̀ nǹkan tó yẹ pé ó yẹ kẹ́ ẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì kẹ́ dálẹ̀ tí ò nídìí kẹ́nìyàn kan intervene. So then ẹ tún jẹ́ ká fi yẹn ní èjì. Ìkẹta tó jẹ́ pabambarì ní ìlú tá a wà yìí bẹ́ẹ̀ bá ra lé nísìn kọ́dún kan tó pé láì san owó míì lẹ́yìn owó tẹ́ fi ra lé àti stamp duty o àtowó lọ́ọ̀yà o wọ́n á ti fún yín ní title sí property yín. Nítorí náà tẹ́ bá sọ pé ẹ fẹ́ yáwó ẹ lè gba equity lórí ilé tẹ́ bá tẹ̀ tí ń sanwó déédéé lórí ẹ lè gba equity lórí ẹ̀ ẹ lè sọ pé tó fẹ́ lọ ra ilé mi. Ṣùgbọ́n ní ìlú wa lọ́hùn yẹn àìmọye ẹgbẹ̀lẹ́gbẹ̀ ilé millions ilé tí wọ́n ní nǹkan tán title document kankan. Àwọn ibi tí kìíní sí ọ̀fà òkè tí àwọn òkè tí Ọbásanjọ́ introduce 1978 ibi tó bá adé nìyó Land Use Act wọ́n sọ pé ìjọba ló ní gbogbo ilẹ̀. Ìjọba tó wà nílẹ̀ yìí tẹ́yàn bá ti wá tó pọ̀ ń fẹ́ ra tó fẹ́ gba sí ọ̀fọ̀ ikú ọmọ ọ̀tún á bọ́ sí tòsí mú àwọn èèyàn tó wà lẹ́nu ẹ̀ lọ́dún mẹ́ta kì í ṣe pé wọ́n lówó wọ́n ní owó ẹ̀ o ṣùgbọ́n wọ́n ti ṣe jáde náà ni ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó dẹ̀ ni ló tún máa bọ́ sí. Nítorí náà báwo la ṣe so nígbà tí vulcanizer àbí tailor tó bá rò pé wọ́n ń talẹ̀ níbì kan ní 200,000 nísìnyí ilẹ̀ yẹn ń sìn ó tẹ̀ tí wá wọ 15 million o jẹ́ lọ fi ilẹ̀ yẹn yáwó ní báńkì tó kò sí ìwé kò sí title document náà. So àwọn nǹkan tó ń jẹ́ kí economy move nìwọ̀nyí àwọn simple things tí ò tẹ̀ tí máa sọ̀rọ̀ pé kan research àbí kìnnì kan. So so báwo la ṣe fẹ́ báwo ni ẹ fẹ́ jẹ́ ọmọlúwàbí ní àwọn nǹkan wọ̀nyí tó jẹ́ pé even àti lọ sí hospital àti ẹ bá fẹ́ report a crime lásán ẹ má ti ká lọ bẹ̀ yẹn. So mo kàn ní pé kí n jẹ́ kẹ́ mọ̀ ní pé àwọn nǹkan wọ̀nyí pé ẹni fẹ́ ṣe ọmọlúwàbí tó rò pé kóun ṣiṣẹ́ kò sọ́nà láti ṣiṣẹ́ bẹ́ẹ̀ ní kẹ́ dáṣẹ́lẹ̀ ìjọba ti gbé igi sójú ọ̀nà ńbẹ̀ ẹ bá ní pé ilẹ̀ yẹn tó fẹ́ fi yáwó kò sí title document. So ìtẹ́rù jẹ́ kí n pòwó yẹn wípé ọ̀pàlà bá ń wájú kùmọ̀ lẹ́yìn ọ̀hún ṣe bójú ti rírè tán fi ń jobi lọ́jọ́ ẹ̀dẹ̀. So ẹ̀tí ọ̀dọ̀ fi jẹ́ wípé kò sígbà tí ní tóníkálùkù ní dọ́mú yẹ ìgbétà ní padà sí bí nǹkan tán negotiate fún wa lọ́dọ̀ àwọn òyìnbó yẹn. So ibi tá bá ń sọ̀bẹ́ sókè nígbàgbà ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀ àwọn ará bí àwọn ará òkè ọya bá ṣe ń think kọ́ láwọn yẹn ṣe ń think. Ọmọ Yorùbá rò pé iṣẹ́ tí mo ní ìjẹ́ kí n fà lọ́mọ lọ́wọ́ kọ́mọ náà continue. Ara àwọn èèyàn tó jẹ́ pé tí mo mọ̀ tó jẹ́ pé lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé bí àwọn òbí wọn àmàlà náà ń tà wọ́n dẹ̀ ti hand over business yẹn àwọn ọmọ wọn tẹ̀ ti di lọ́wọ́ àwọn wọ́n tún ń ṣiṣẹ́ yẹn lọ.
Haúsá ò ṣe bẹ́ẹ̀. Tí Haúsá ni pé nǹkan tán bá ń jẹ lénìí kan jẹ́rùn lénìí pátápátá kí gbogbo ẹran pátápátá yányán lénìí. So ààrí bákan náà ẹ̀dẹ̀ fẹ́ kí àárọ̀ nù orílẹ̀-èdè kan náà so kò lè rí bẹ́ẹ̀ o. So tí wọ́n fẹ́ àdírẹ́sì ọ̀rọ̀ ọmọlúwàbí ibi tó máa padà sí náà ni pé ọlọ́mú máa dánmú yẹ ẹ̀gbẹ́. Ẹ ṣeun. ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ bàbá wa ní mo kí n pé ẹ kú ìfọmọnìyàn ṣe adúpẹ́ gidigidi fún bí ẹ ṣe bá àyànnàná gbogbo kìíní ọ̀hún. Mi ò gbọ́ yín mọ́. Èmi ò gbọ́ yín mọ́. ẹ má bínú bí ọ̀rọ̀ náà ṣe ń dùn wá lọ́kàn tó a ní ṣe aláìsàn nípa bàbá wa Sunday Igboho nítorí táìtù gangan ni ọ̀rọ̀ wọn gangan la mú wá sí orí ètò wípé ìgboyà wọn ó jẹ́ nǹkan tó fa ọ̀pọ̀lọpọ̀ kíní ẹ̀ ọlọ́run mọ tó ń ṣe léni o. wọ́n ti dé padà o olúwa máa ṣe wọn o bàbá mi ti dé o bàbá ṣe gbọ́ mi báyìí bàbá ok màá sọ̀rọ̀ sílẹ̀ so màá máa sọ̀rọ̀ mi lọ. mo ń gbọ́ yín ok mo ń gbọ́ ogun tí dókítà náà sọ látẹ̀kàn mo ń gbọ́ yín. ó dà bẹ́ẹ̀ so a ní mo ń gbọ́ yín dáadáa. ìgboyà yìí mo mọ̀ pé ọlọ́run ló fi rán bàbá wa Sunday Igboho kì í ṣe pé wọ́n déédéé rí iye níbì kan àbí wọ́n kàn yà lágídí nítorí pé tọ́lọ́run ò bá fi rán wọn kò possible tọ́lọ́run gan ò bá rán ẹni tó rán mi ẹni tó pè mí sínú ìpè gan apá tọ́lọ́run ò bá rán ẹni yẹn sí mi kò possible mi lè bá wọn dá sí láíláí nítorí pé láti ọjọ́ tó ti pẹ́ wá ni mo ti gbọ́ pé Nàìjíríà ti kú láti 1985 lèmi ti gbọ́ pé Nàìjíríà yẹn ti kú tán pátá kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí kò ṣeé jí mọ́ bàbá àwọn kan wọ́n sì ń sọ pé restructuring làwọn gbé dání ṣé wọ́n gbọ́n wọ́n rí nǹkan ṣùgbọ́n nítorí pé èmi mọ̀ pé nǹkan mi wà tí wọ́n lè rí táwọn ò rí nǹkan mi wà tí wọ́n lè mọ̀ táwọn ò mọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà kan pé mo wà nínú ìpàdé kan tí wọ́n dẹ̀ sọ pé restructuring we leverage so many things tí a gbọ́dọ̀ máa sọ lórí ìkànnì tó dẹ̀ wú mi lórí bóyá kankan tí ẹ máa lọ bẹ̀ pàápàá ẹ má jẹ́ ká lọ bẹ̀ tó pé àwọn kankan wà tí a gbọ́dọ̀ máa sọ lórí ìkànnì tá a gbọ́dọ̀ máa sọ fún sí gbogbo ayé bàbá Oòduà ti ń gbọ́ wa padà o wọ́n ti ń gbọ́ wa padà kíní yẹn ń ṣe bó ṣe wọn lálẹ́ yìí ṣùgbọ́n Ọlọ́run á gbà á lọ́wọ́ wọn. àwọn tó wà lókè ọya nǹkan táwọn gbé dání yàtọ̀ wọ́n fẹ́ kí àwọn ọmọ wọn ya àlùmájìrì ni ṣùgbọ́n àwọn tá a wà ń sàlẹ̀ ń bíbà yìí a fẹ́ káwọn ọmọ wa ya àlùmájìrì àti pàápàá pé ní north nísìnyí àwọn àdúgbò kan wà tó yẹ pé wọ́n ti ń san owó orí fún àwọn ajínigbé fún àwọn Boko Haram àwọn ISWAP wọ́n ti ń san owó orí fún wọn àwọn yẹn ti gbàjọba láwọn àdúgbò yẹn ká ní kì í ṣe bàbá ọpẹ́lọpẹ́ bàbá wa Sunday Igboho ni bóyá àwọn tó wà ní gbọ̀ngàn ò bá ti máa san owó orí nísìnyí fáwọn wàkílù àtàwọn àwọn aráalé ẹ̀ nítorí pé àwọn náà fẹ́ gbàjọba aládùúgbò yẹn ni ẹjọ́ kí lẹ rí sí i ṣé ó ti yanjú àbí a sì ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe àti pàápàá àwọn èèyàn wa kí ni wọ́n gbọ́dọ̀ ṣe sí kí nǹkan bá lè lọ síbi tá a fẹ́ tí kì í ṣe ibi tí wọ́n fẹ́ ètò ìdìbò tó ń plan ní Ọ̀ṣun state àti Èkìtì state láìpẹ́ yìí nínú ọdún tá a wà nínú èyí kí la lè ṣe sí kémi tó sọ nǹkan tí Ọlọ́run ní pé ká ṣe sí kí lẹ́yìn ló pa lè ṣe sí bàbá Oòduà tí n bá ti dákẹ́ ẹ lè bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. ṣé mo lè sọ̀rọ̀ sí? ok ṣe rí nígbà tí à ń ṣàlàyé gbogbo kí n látẹ̀ kan ọkàn mi dẹ̀ gbọgbẹ́ díẹ̀ torí gbogbo ibi tí babalaka bẹ̀rẹ̀ wí àbẹ̀rẹ̀ wí o ṣe láwọn tó ń pariwo rìsọ́sọ́rì òṣè rìsọ́sọ́rì lé ní bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ní àkọ́kọ́ tí wọ́n ti ṣira wọn lọ́nà èrò tí wọ́n gbàgbé wípé àwọn táwọn fẹ́ kẹ̀ sọ pé èèyàn kan náà làwọn pé èrò àwọn ò papọ̀ ìrìn àwọn ò papọ̀ wọn ò jọra wọn
wọn kú kíní yẹn ti wọnú ọpọlọ wọn wá lọ́rọ̀ míì lẹ́nu mọ́ nítorí èyí náà ṣe ọdẹ kí ayẹyẹ fẹ́ kọ́ sọ pé àwọn rò pé làwọn nìkan làwọn gbọ́ bí wọn bá ṣe ti fi Ọlọ́run síwájú gbogbo tó ń ṣe asán ni nítorí ẹ̀ ni Ọlọ́run ti wò wọ́n níran títí tí ńgbà tí ó rí i pé àwọn eléyìí wọ́n fìyà jẹ àwọn èèyàn wọn ní òun ni ó ṣe gbèrú Sunday Igboho dìde láti kọ́ wọ́n fẹ́ fi òpè dààmú ọlọ́gbọ́n ni wọ́n mọ̀ tẹnumọ́ ìsọ́sọ́rin wọn ó dáa báwọn tẹ́ sọ pé wọ́n fẹ́ ṣe ìsọ́sọ́rin yìí pàápàá náà sìn ṣé gbogbo àtọ́ ti pín gbogbo state yẹlẹyẹlẹ yìí tí kálukú ti mọ kíní ẹ̀ táwọn olóṣèlú ò ní máa lò láti tako gbogbo tó fẹ́ ṣe gbogbo tó fẹ́ ìsọ́sọ́rin wọn náà fẹ́ ṣe náà fẹ́ rí ìsọ́sọ́ ń bẹ̀ mọ́ nítorí ti túká ṣùgbọ́n tá a bá gba orílẹ̀-èdè tiwa a lè mọ bá a ṣètò ìlú wa nítorí èyí àwọn nǹkan ṣe tó wà lọ́wọ́lọ́wọ́ yìí torí àwọn olóṣèlú yẹn owó wà lọ́wọ́ wọn àwọn kan wà tán ti parí gbogbo ìrìn àjò ayé wọn pé owó àjágbà ní tiwọn wọ́n lò wọ́n láti da nǹkan rú àwọn ìjọba tó ṣe àwọn tó ṣe ń lò wọ́n lókè lọ́hùn-ún wọ́n mọ̀ ọ́n mọ̀ kan tó mọ̀ lò wọ́n mọ̀ pé tí wọ́n bá ti ń ṣe gbogbo ẹ̀ tán dàrú àwọn ó sì mọ ráàyè lo ipò àwọn lọ àwọn wọn bìkítà kí àwọn èèyàn wọn kó jẹ́ pé díẹ̀ nu wọn ni 100-2 èèyàn máa kátì láràárọ̀ kó máa jẹ túwó kó máa jẹ kínní kan ẹnìkan só lè bí ọmọ lórí lọ́gọ́fà tí ò ní ran lọ léèwé àwa sì rèé ìwọ̀nba tá a bá bí àfẹ́ kó ní kó yanjú èrò wà papọ̀ èrè wà papọ̀ àwọn tó wá ń ṣe yìí ìkan méjì mo rò sọ̀rọ̀ wọn bóyá wọ́n ti lọ ní àpapín tó jẹ́ pé wọ́n mọ̀ pé àwọn èèyàn tiwọn tó bá tú àṣírí wọn síta kódà àwọn èèyàn wa lè lọ sunná wọ́n lè dáná sun wọn kan pa wọ́n dànù bí àwọn èèyàn wa ò gba ìgbàkúgbà wọn sì fẹ́ kó wáyé so wọ́n mọ̀ sọ pé ẹ má wọrí àmọ́ ṣe bí ẹni pé à ń bẹ lára wọn àmọ́ ní tẹ́ fẹ́ ṣe là á mọ̀ ṣe nǹkan sì mọ bàjẹ́ lọ wọ́n sì wá ń kó bá àwọn tọ̀hún náà báyìí ṣé ẹ mọ̀ pé bóyá Dr. Pọ̀sí ló sọ lẹ́ẹ̀kan ní bí Wales ṣe wà tí Scottish wà tí England wà tí Ireland wà ẹ wo bí wọ́n ṣe ń ṣèlú lọ tí gbogbo nǹkan ṣe lọ oníkálukú ń ṣe tiẹ̀ ṣèbí tá a bá ṣe kálukú a bá ṣe tiwa ṣèbí àwọn náà wọ́n lè kọ́ ẹ̀kọ́ lára tiwa bọ́bá dẹ̀ fẹ́ ìrànwọ́ a lè sọ pé òkè àárọ̀ yìí lọ́wọ́ báyìí àwọn náà nídìí kan báyìí bá mú wá àmọ́ wọn tí wọ́n ń jẹ́ nídìí ìmọ̀ dàrú yìí wọn ò fẹ́ gbogbo yẹn wọ́n fẹ́ kí gbogbo èèyàn wà lábẹ́ ẹrù wọn káwọn máa gbébi tó dáa kán máa lọ àwọn èèyàn fọ́mọ́ ọ̀tá nítorí náà èmi nǹkan tí a lè ṣe ó lè díẹ̀ torí pé àwọn olóṣèlú ti gba ilẹ̀ kan ní irú Ọ̀ṣun yẹn nísìn ẹ wo kò tí yẹ ká máa sọ̀rọ̀ election ọtí bẹ̀rẹ̀ sí sọ wọ́n fẹ́ da àwọn èèyàn wa dẹ̀ rí níbi táwa ti ka ìwé nípa ti gọ́ọ̀mẹ̀ntì àti politics níbí ó ní tó bá fẹ́ mú ìrẹ̀wẹ̀sì bá ẹni tó jẹ́ ẹni tó mọ̀ pé ó lè takò ẹ́ ó ní ó fi ibi pa ó lóye ó jẹ́ kó mọ̀ ojú ráàyè gbà ẹ tó bá ti fi kankan lọ pín báyìí ó gbà ní tó bá fẹ́ kó ṣe ní òṣè náà ń ṣe lọ́bọ̀ yìí ìlú náà ni wọ́n máa ṣe káàkiri tá a bá ní ká mọ́ dìbò kí la fẹ́ fi dá wọn dúró kán mọ́ dìbò wọn ó sì dìbò kódà bí gbogbo èèyàn ò jáde bó bá ṣèyàn 10 péré ló jáde òun náà ni wọn ó dìbò pé kódà ẹ fi ti Anambra ṣe àkàwé èèyàn mélòó ló jáde ní Anambra tán fi sọ pé gọ́vnà wọlé ìsìn bí wọ́n bá dìbò ní Ọ̀ṣun bó ṣe 100 èèyàn ló dìbò fún wọn òun náà ni wọn ó gbà pé gọ́vnà wò náà tí ó sùn mọ́ nígbà yẹn pé ó mọ nǹkan tó lọ ṣe ń bẹ̀ kì í ṣe tìlú ló fẹ́ lọ ṣe so àyàfi tí gbogbo nǹkan tá à ń bá lọ yìí Ọlọ́run ló máa jà fún wa o tá a bá wo tèmi àwọn olóṣèlú yìí wọ́n ti ká gbogbo ẹ̀ ní kápá mọ́ra báyìí ṣùgbọ́n bí ó bá tó àkókò tí nǹkan bá máa ṣe Ọlọ́run á ṣe torí ẹ̀ nírú ẹni tọ́lọ́run gbé dìde yìí kò sí nǹkan tó ṣe ó máa ṣàṣeyọrí ẹ máa wo ẹ máa wọ̀nà tí nǹkan máa gbà yìí nǹkan máa yí o ṣùgbọ́n àlágbára lórí àwọn òṣèlú yẹn òfin kankan ò lè lófin lọ́wọ́ tá a lè fi dá wọn dúró ibi nǹkan kan náà ti ń porúkọ nínú àtọ́sọ pọ́n ṣe kínní yẹn
ẹ wò wọ́n kán fún wọ́n wò wọ́n bí oní bí ẹni tó aláìrí kan ṣe náà kà wọ́n sí wọn sì gbà pé kíní kankan tiẹ̀ lè mú wọn kó lè tọ́ nǹkan táwọn ń ṣe torí ẹ̀ náà ṣe ń yáwó tán ṣe gbẹ kiri wọ́n jẹ́ àwọn western world gan àwọn orílẹ̀-èdè tó kù náà wọ́n bá rí pé ọ̀rọ̀ wa ká wọn ńlá ni wọn ò ní fún wọn lówó wọ́n mọ̀ pariwo sọ ṣùgbọ́n àwọn náà kúkú wọn faramọ́gun tá à ń ṣe ibi tí wàhálà wa wà sínú àmọ́ ọlọ́run lẹ́nìkan o àmọ́ ọlọ́run tó máa jà fún wa ìlú àbọ̀ mo ṣe máa sọ nìyẹn. ẹ ṣé bàbá adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún gbogbo bẹ́ẹ̀ ṣe bá yànnà náà lẹ́nì kankan tó máa jà fún wa ṣùgbọ́n náà wọ́n á jà fún wa lágbára láti stop election ṣùgbọ́n ọba tó ní ayé àti ọ̀run ọlọ́run gbogbo èdè ènìyàn lòun lágbára láti stop election yẹn ó dẹ̀ lòun máa stop ẹ̀ tí ó sì nǹkan tẹ́nikẹ́ni máa ṣe gbogbo wàhálà tó máa dé bá oníkálukú àwọn tó fẹ́ ṣe mọ̀dàrú gbogbo wọn ni ó máa ṣojú àwa àti ọlọ́run ṣe pé Fáráò náà lágídí díẹ̀ ó dẹ̀ fagídí ẹ̀ jìyà rẹ̀ gbogbo ẹni tó bá lágídí gbogbo wọn náà ló máa fi agídí wọn jìyà mo fẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá mo fẹ́ kẹ́ bá mi wojú bàbá mi dáadáa wọ́n ń lo detox lọ́wọ́ báyìí ṣùgbọ́n wọn ò lo dáadáa so nǹkan tí màá ṣe ni pé láàrin ọ̀sẹ̀ yìí sọ́sẹ̀ tó ń bọ̀ màá sọ bọ́n ṣe máa lo detox yẹn fún wọn wọ́n á wá padà wá ẹ̀ wá wò wọ́n padà again mo fẹ́ kẹ́ ẹ wojú wọn nísìn dáadáa ẹni tó bá lè ṣe screenshot yẹn nísìn kó ṣe screenshot yẹn nísìn ní àárín ọjọ́ mẹ́wàá sígbà tá a wà yìí bàbá máa padà wá tán bá wá padà wá ẹ wá wojú wọn ẹ wò bọ́n ṣe máa rí nìyẹn mi ní kẹ́yìn guess kẹ́ máa lé bàbá mi káàkiri o bàbá ò wá guess o pásítọ̀ wọn kì í ṣe nǹkan tí mo fẹ́ mú ní o bọ́ síbẹ̀síbẹ̀ títí kan nǹkan tó máa fi pa irùngbọ̀n wọn pátá gbogbo ẹ̀ ni màá ṣe fún wọn ní àárín ọ̀sẹ̀ yìí tó wá máa di ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́hùn before next week Friday kì í ṣe Friday before Friday the 14th Baba will come back maybe on Dr. Posi's show on Friday the 14th and we want you to compare before and now with you with the way Baba is going to use the herbal remedy stuff to look after himself and you will see a lot of changes. Let me take the band out so that you can see Baba more a little bit more. Baba nìyẹn dáadáa ẹ ti di dáyà wọn díẹ̀ bẹ́ẹ̀ yẹn ní agbára Ọlọ́run kó tó di ọ̀sẹ̀ méjì sígbà tá a wà yìí èrí àyípadà rere tó wà nínú ayé bàbá nítorí pé bàbá yìí mo love wọn gan mo love wọn kì í ṣe kékeré pàápàá ẹ máa rí fúnra yín lè máa sọ pé bàbá ti yàtọ̀ bàbá ti di àyàngẹ́ o mi fẹ́ kí Dr. Posi jowú o Dr. Posi ẹ má jowú a o ẹ ṣáàbọ̀ mo kí gbogbo wa pé a kú ewu ọdún tuntun Ọlọ́run aláàánú yóò gba ilẹ̀ wa fún wa ṣùgbọ́n àwa gangan gẹ́gẹ́ bí ẹnì kankan a sì ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe lórí bí a ṣe máa gba ìlú wa yìí a sì ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láti ṣe lórí bí a ṣe máa gba ìlú wa padà iṣẹ́ tá a máa ṣe ni pé a ní láti máa bá àwọn ènìyàn wa sọ̀rọ̀ you have to speak to the next man to speak to the next man. Bàbá Oòduà ní kinní kan lọ́wọ́ wọ́n máa ń wọ aṣọ Yorùbá nation gan nítorí pé bí wọ́n ṣe ń wọ yẹn wọ́n ń polówó Yorùbá nation ni ọ̀pọ̀lọpọ̀ wa ni ò mọ̀ pé ìpolówó ọjà làgúnmọ̀ wò the more people that knows about this the better it's going to be for all of us. Ní on the 1st lánàá wọ́n ní ká wọ Yorùbá ni mí ká dẹ̀ fún at least èèyàn mẹ́ta ní aṣọ Yorùbá ni mí àwọn kan ti ṣe bẹ́ẹ̀ o àwọn kan ti ṣe bẹ́ẹ̀ àwọn kan dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ bàbá èyí raṣọ Yorùbá ni mí fún àwọn kan náà mélòó lẹ fi tọrẹ nínú ẹ̀ Bàbá Oòduà. Bẹ́ẹ̀ni lónìí mo ti fún èèyàn mẹ́ta lénìí ní white mẹ́ta. ok lánàá ńkọ́. bàbá mo ti fún èèyàn mẹ́ta lónìí mẹ́ta lónìí mo ti fún èèyàn mẹ́ta lónìí. ok lánàá ńkọ́ èèyàn mélòó lẹ fún lánàá. mi jáde lánàá. ok ẹ ti fún èèyàn mẹ́ta lénìí ó sì dá mi lójú pé ìtẹ́ra pọ̀ díẹ̀ ju mẹ́ta lọ ṣé ẹ ṣì ní. mi jáde lánàá ó jẹ́ kí n fún yàn. ok so Ọlọ́run àánú á gbà fún wa gbogbo ẹ̀yin tẹ́ra ẹ má gbé pamọ́ sílé o ẹ kí ni wọ́n ní ká pín fáwọn èèyàn ní o ṣòye ẹ jọ̀ọ́ tí wọ́n bá wọ yẹn gangan làǹfààní wà ń bẹ fún wa nítorí pé á jẹ́ káwọn ẹlòmíì tún rí
àwọn tó ń wọ̀ nínú wa ó yẹ kó ti mọ̀ pé kì í ṣe dandan kẹ́ ẹ ra mí o ní tẹ́ ti ra tẹ́tẹ́lẹ̀ tẹ́ ẹ ti wọ̀ ẹ má kó pamọ́ sílé ẹ wọ̀ ọ́ tẹ́ bá wò púpọ̀ jù ẹ fúnyàn káwọn náà wọ̀ ọ́ ó máa jẹ́ kí nǹkan kó túbọ̀ rọrùn fún wa sí ni mo fi ọ̀nà Ọlọ́run bẹ̀yìn lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà ẹ jẹ́ ká ṣe kínní kí a lè túbọ̀ polongo orúkọ ìlú wa sí. Lánàá a ṣe aṣọ lójú eégún bó tilẹ̀ jẹ́ pé Dr. Pọ̀sí ní bóyá ká má ti ṣe aṣọ lójú eégún yorubacharity.org ẹ lọ bẹ̀ wò ẹ yẹ bẹ̀ wò kẹ́ ẹ wo bó ṣe rí feel it if there is anything tẹ́ ẹ rò pé ó yẹ ká correct níbẹ̀ ẹ jẹ́ ká mọ̀ ká jọ correct ẹ jẹ́ ká jọ ṣe kì í ṣe ìjàngbara nìkan la fi ń gba ìlú sílẹ̀ kẹ́ bàbá Odùwà ṣe sọ lẹ́ẹ̀kan pé tẹ́bi máa ń pa àwọn èèyàn tí a bá ń jẹ àwọn èèyàn nǹkan tí ẹni tó ń febi pa yín yẹn bá ní kẹ́ tó bá fẹ́ kẹ́ ṣe lẹ́ máa ṣe kò sí nǹkan mi tẹ́ lè ṣe láyè yàtọ̀ sí nǹkan tẹ́ni yẹn bá fẹ́ kẹ́ ṣe kó bá máa di pé ebi ń pa àwọn èèyàn wa ìyà ń jẹ wọ́n èèyàn ń mú wọn àwọn tó yẹ kó jẹun wọn ò róúnjẹ wọn bẹ̀rẹ̀ sí lọ ṣe yahoo a fẹ́ kí àyípadà rere kó dé bá orílẹ̀-èdè kó dé bá gbogbo ọmọlúàbí a dẹ̀ fẹ́ kí ìṣe ọmọlúàbí kó túbọ̀ padà wá nítorí èyí ni àwọn kan ṣe rò pé ó yẹ káwọn gbé irú nǹkan báyìí sílẹ̀ kì í ṣe ìjàgbara ló wà fún ṣùgbọ́n wà fún pé kí ebi má pa àwọn èèyàn wa kí a má jẹ àwọn èèyàn wa a fẹ́ máa tọrọ owó tá a bá ní ìdòwó mọ́ pé a fẹ́ ṣe nǹkan báyìí o ẹ̀ fún wa lówó a fẹ́ yẹn mọ́ a fẹ́ kí yẹn tán ọdún tuntun la mú yìí a gbọ́dọ̀ jẹ́ alágbe a kì í ṣe àlìmájìrì dáwọ́ yẹ pé mo wá láwọn máa sọ ní ojoojúmọ́ so ìwọ tó bá ní pọ̀n 5 fi síbẹ̀ táyì bá gbà ẹ́ kì í ṣe dandan tó bá níní tó bá rò pé cost tí wọ́n ń ṣe ó jọjú ní gbèsè that is fine tí ó bá jọjú ní gbèsè don't do it nǹkan tí àwọn tó wà nínú group yẹn tí wọ́n ti ṣe already títí ìparí oṣù yìí a fi wọn àwọn èèyàn a fi wọn aráyé kí gbogbo wa lè rí àwọn nǹkan tí wọ́n ti gbé ṣe so a lè mọ bóyá group yìí bóyá lè ní wọ́n bóyá kówó jẹ ni wọ́n bóyá ẹni tó máa ṣe dáadáa ni wọ́n bóyá ọ̀dàlẹ̀ ni wọ́n bóyá láìdáa ni wọ́n nǹkan kí nǹkan tí wọ́n bá jẹ́ ẹ̀ lè sọ fúnra yín pé nǹkan báyìí ni wọ́n jẹ́ o àbí nǹkan báyìí ni wọ́n ń ṣe ní gbogbo ọ̀nà Ọlọ́run á gbà fún wa ní àṣẹ Elédùà kí a tó máa lọ gbogbo ẹ̀yin ènìyàn ni mo fẹ́ bẹ̀ pé ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ oríṣiríṣi àdúrà ni wọ́n máa ń ṣe fún bàbá wa olóyè Sunday Igboho ẹ jọ̀ọ́ ẹ máa darapọ̀ mọ́rú àwọn àdúrà báyìí nítorí pé àdúrà ló máa ń gbé ní èpè kì í gbé ní bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ pé èpè náà fi ń tún ìlú ṣe ṣùgbọ́n àwọn ò fẹ́ èpè fún bàbá wa ẹni máa ṣépè fún àwọn ọ̀dàlẹ̀ bọ́ èpè gan ọ̀kan tí ẹ solve problem pàápàá because a lè rò pọ́ dàlẹ̀ yẹn kan jọ kan kẹ́ni ẹ má jọ dàlẹ̀ a dẹ̀ lè rò pé yẹn kan kì í ṣe ọ̀dàlẹ̀ kó jẹ́ òun gangan lórí ọ̀dàlẹ̀ nítorí pé inú jìn gan ibi tí inú jìn dé mi ò fẹ́ lè sọ dé nítorí pé ẹni àwọn ọlọ́kọláya tán jọ ń sùn orí bẹ́ẹ̀dì kan náà pàápàá gan nǹkan tí ọkọ àbíyàwó ṣe ń gbà mí gan tó burú jáì sí kejì ó lágbára ni ọkùnrin mi máa lé pé kíyàwó ẹ̀ máa yà wọ́n lẹ̀ kó má lówó jù ń lọ obìnrin máa ní pé ọkọ wọn gbọ́dọ̀ níláárí nítorí pé tó bá níláárí á fẹ́ yàwó mi wọ́n dẹ̀ jọ ń sùn orí bẹ́ẹ̀dì kan náà ni oríṣiríṣi nǹkan láti gbọ́ rí gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ tí ẹ bá ní ìdojúkọ tàbí ìkejì ẹ bá ní ìdojúkọ kan tàbí ìkejì ẹ lè pè mí sórí aago kájọ sọ̀rọ̀ tá a bá ní ọ̀nà láti yanjú ẹ̀ àjọ rò yes sometimes you call me and call me and call me I don't answer it's not because I don't want to answer it's either I'm at work doing something or I'm not available to talk so I hope you will pardon me for that because gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ nǹkan tá a gbé dání nǹkan tó lágbára díẹ̀ ni ẹni tó pè mí sínú ẹ̀ka ni mo kó bó ṣe máa rí lélẹ́yìn ni mo lè má tètè dá lóhùn ṣùgbọ́n arákùnrin náà ó mọ ọ̀rọ̀ sọ ó dẹ̀ mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ ó mọ ju èmi pàápàá lọ nítorí ìdí èyí mo dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò méjèèjì Dr. Pọ̀sí Ọlátúbọ̀sún àti bàbá wa Oòduà bàbá Ajíbóyè ọ̀jọ̀gbọ́n ni àwọn méjèèjì nínú ẹ̀kọ́ kan tàbí ìkejì nítorí pé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ òye tó wà lórí wọn ó máa ń wú mi lórí pa ní gbogbo ọ̀nà ni
àdúrà ni a fẹ́ kí ẹ máa gbà fún àwọn èèyàn wa yorubacharity.com .org yorubacharity.org yorubacharity one word yorubacharity.org ni okay you got that's good yorubacharity àwọn èèyàn ní pé àwọn ò mọ kìíní yẹn. Thank you very much my sister. I'm going to pin that so that people can see that. Ká tó máa lọ ẹ jọ̀ọ́ nínú ọdún tuntun yìí kí ni èròǹgbà rẹ fún ilẹ̀ Yorùbá, kí ni èròǹgbà rẹ fún ara rẹ, ṣùgbọ́n kí n tó lọ síbẹ̀ yẹn ẹ jẹ́ kí n bá àwọn bàbá mi àti ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ ní pápápá. Dr. Oposi, your last word on the show tonight, then immediately tí Dr. Oposi bá ti ṣetán láti sọ̀rọ̀ yẹn tán bàbá Oòduà ẹ̀yin náà sọ last word yín lẹ́yìn ìgbà tí bàbá Dr. Oposi bá ti sọ tiwọn tán. Dr. Oposi, your last word on the show today. Ẹ ṣé púpọ̀ lórí ọ̀rọ̀ Chief Sunday Igboho, gbogbo ara mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n tán ìtorí ẹ̀ jáde àwọn olóṣèlú wá rì àwọn ò jáde ni àwọn kàn rò pé life goes on and bẹ́ẹ̀ ṣe sọ ẹni yìí ẹni tó nífọ̀n tó lè kàn ní wọ́n ní owó wọ́n ní gbogbo nǹkan tó bá sọ pé bí ó ṣe ń lọ yẹn kó máa lọ bẹ́ẹ̀ kò sẹ́ni tó máa mú wọn sí tẹ́ bá máa dúró nǹkan wọn tán bàjẹ́ àìmọye mọ́tò wọn tán bàjẹ́ so ẹni tó ní nǹkan tí ó tàbí sọ wípé ó ní nǹkan tó máa lose ni but wọ́n lo ìgboyà tiwọn láti dìde ìgboyà làwọn yẹn náà tẹ̀lé. èmi nísìnyí báyìí Sunday Igboho bá dúró báyìí tí àwọn politician wa èyí tó lówó jù náà àtàwọn tó jíwó jù tó bá dúró báyìí tó bá ní pé ta làwọn yẹn máa tẹ̀lé láti mọ àwọn èèyàn tó máa tẹ̀lé àti mọ àwọn èèyàn dá leader àwọn àwọn èèyàn mọ àwọn tó lè trust so politics wọn ń bẹ̀ yẹn ó ti wà broken ó ti wó lulẹ̀ kò wúlò mọ́ so ó kù sí wọn lọ́wọ́ láti change wọ́n dẹ̀ kò dẹ̀ sí ní tipátipá náà fi ń fẹ́ràn Ṣàngó wọ́n pàpà máa tún gbogbo àwọn kinní wọ̀nyẹn ṣe nítorí náà à ń rọ àwọn èèyàn pé kí wọ́n máa fòyà kán má bẹ̀rù nígbà tó bá yá wọ́n máa fi olóyè Sunday Igboho ṣe torí mo rò pé concern tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wá nínú ìyẹn wípé ṣé kinní ti agitation yìí ti parí náà ní ara ò kò rí bẹ́ẹ̀ àti ìdúpẹ́ náà pé wọ́n mú wọn sí ìlú sólèdè Nàìjíríà bá a dẹ̀ ṣe sọ mo sọ lẹ́ẹ̀kan wípé ẹni tó dènà fún ni kẹrù ó tó bá bẹ ogun ṣe èmi tẹ̀sí fún wọn ní Man of the Year award torí mi ò rí ẹni tí ó ṣiṣẹ́ tó nǹkan tán ṣe yìí nání ọmọ àgbẹ̀ nání ọkọ́ wọn nání atọ́jà lébè aṣẹ́gìtà nání epogi àánání olóyè Sunday Igboho nítorí náà ẹni tó yẹ ká máa bu ọlá fún ká máa bu iyì fún ni wọ́n ẹni tó dìde nígbà tó gba àwọn èèyàn ò dìde ni wọ́n tẹ́ bá gbàgbé ẹnìkan wà tó ní PhD chemistry mo ti gbàgbé orúkọ arákùnrin yẹn sìn tó pa sí gàngàn nígbà yẹn Fatai àbí nǹkan bẹ́ẹ̀ yẹn Fatai Aborode yes wọ́n pa sí gàngàn ó ní PhD ní university ní University of Glasgow mi ló ti ní PhD ní chemistry kò ń ṣe nǹkan kékeré rárá wọ́n dẹ̀ waste ẹ̀dànù bẹ́yìn ọkọ̀ olóyún wọ́n waste ẹ̀dànù bẹ́yìn náà ọba wọn ní gàngàn bóyá ọba ìgàngàn ní àbọ̀bá ìkan láwọn ìlú Ìbàràpá méjèèjì yìí náà gbé ọmọ ẹ̀ ìgbà ẹlẹ́ni wá rò pé àbá wá tó gẹ́ báyìí náà fi wá dìde ara àwọn alágbára tó wà níbẹ̀ náà tán dìde láàdé ní lọ́bìnrin lẹ́nu nítorí náà tá a bá ń ṣe ètò báyìí láti máa dáhùn èèyàn lẹ́kọ̀ọ́ pé nítorí ẹ̀ka tẹ̀lé ni wọ́n àjàyè pa rárá mo ṣàrànrọ àwọn èèyàn aṣáwé pé ẹ máa fòyà rárá tí wọ́n máa fàdúrà ràn wá lọ́wọ́ gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé pátá là ń gbé láìpẹ́ láì jìnnà olóyè Sunday Igboho máa join wa and ní orí ọ̀rọ̀ ti ìlú Jogbo lọ́hùn náà wọn ní choice
wọn ò ní choice ìgbà tó bá yá but because tó bá continue báyìí náà tó bá continue bá kàtẹ́ pé wọn ṣe nǹkan lórí ẹ̀ tí ìlú dẹ̀ ń lọ bó ṣe ń lọ kò sígbà tí ìlú yẹn ò ní forí ṣánpọ̀n mo sọ fún yín lánàá 80% budget wọn náà ná lórí debt servicing nìkan so yẹn ò dẹ̀ wá sustainable. India náà ti wà restitution yẹn rí wọ́n láti restructure wọ́n dá 87% power under power sí rural area but ibi tí ọ̀rọ̀ ti Nàìjíríà ti wà dé nísìnyí ni wípé àwọn èèyàn ti di ọ̀tá ara wọn wọ́n ti mọ̀ pé Fúlàní wọ́n pé ìjọba wà lẹ́yìn Fúlàní nítorí náà tí òpó kan bá yẹ̀ lẹ́nìí l'Àbújá báyìí òpó bá yẹ̀ ń bẹ̀ kẹ́ tí wọ́n pa àwọn Fúlàní yẹn dáná àdéhùn ọ̀rọ̀ kágbọ̀n sọ̀jù bẹ́ẹ̀ yẹn lọ nítorí náà ẹ jẹ́ ká tó máa gbàdúrà fún wọn ẹ jẹ́ ká tó máa gbàdúrà fún olóyè Sunday Igboho ẹni tó fẹ́ ire fún ilẹ̀ Yorùbá ni ẹni tó fẹ́ kọ́mọ Yorùbá lọ síwájú ní tó hàn fẹ́ káwọn èèyàn ìwọ̀nba kékeré náà nìkan lè ṣe tó máa gbọ́ pé 13.5 million people ní Nàìjíríà ní òsì ní school lóyìn lọ sábẹ́ bíríìjì tó kóyàn 10 lé ní tó bá di ọdún tó ń bọ̀ tó tún lọ kóyàn 10 ń bẹ̀ àṣekún owó yẹn àtàwọn gbà tó bá apá máa kóyàn pàápàá bí wọ́n bá lè ṣe ṣùgbọ́n wọ́n ṣe wọ́n tán lè ṣe ìyẹn nìkan kọ́ wọ́n tán á ní pé àwọn tẹ̀ máa lead the struggle yìí nítorí pé àwọn náà ti jẹ́nu system yìí wọ́n á rò pé lòkè kò dáyé kíní continue bá wọ́n dẹ̀ rò pé ó yẹ kí àwọn káwọn lead the struggle tán fún máa lead àwọn yìí oníkálukú ló ní destiny tẹ̀ mo gbàgbọ́ wípé nǹkan tí oríran wa ṣe láyé ni wọ́n ń ṣe wọ́n dẹ̀ máa ṣe lájàyè wọ́n ṣe máa ṣe láṣẹ yìí tára kan ṣe pọ̀ lágbára Ọlọ́run ẹ ṣe púpọ̀. ẹ ṣe bàbá wa bàbá Oòduà. bàbá Oòduà ẹ gbóhùn sókè sà. tó àkọ́kọ́ ń bẹ gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ọmọlúàbí ẹ má sọ ìrètí nù o bó ti rí yìí mo ti ń tẹnumọ́ ó lọ́wọ́ Ọlọ́run nú ẹ̀kejì ojúbọ ọkọ náà fi ń gbọmọ lọ́wọ́ ìkúrọ bó ṣe bí Sunday Igboho ṣe jáde yẹn kó wá jẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀ dẹ̀ lọ ọba ọlọmọjàrí nǹkan tí ò dáa ọba dọjọ́ iwájú náà kan mínú tún rò pé àwọn tí ò tiẹ̀ nìkan ṣe tẹ́ ní nǹkan lọ́rùn rán gan wá kàn déédé jáde wọ́n á dẹ̀ dà lúrú ṣùgbọ́n ọmọ ìpè kì í ṣe nǹkan tó rọrùn so gẹ́bí nǹkan tọ́lọ́run fi yí àwa wọ́n ń pe kíní kan ní forces and power àwọn ọwọ́ tó jọwọ́ pọ̀ tí wọ́n so Nàìjíríà pọ̀ nítorí ìdí ara wọn kí Ọlọ́run kó tú ọwọ́ náà ká. bóyá èèyàn kan ti pe bàbá Oòduà ní fóònù yẹn ṣe sáfẹ́rẹ́ mbẹ́ yẹn ṣùgbọ́n tí ò bá ṣe agbára mọ́ àtàwọn tó wà nínú ẹ̀mí kan náà ló lù wọ́n ṣùgbọ́n lọ́ọ́ àdójú kí Sunday Igboho kó dúró gẹ́gẹ́ bí akọni Ọlọ́run bẹ lẹ́yìn ẹ̀ àwọn èèyàn tó jẹ́ ìyàwó tó jẹ́ àwọn ẹbí ẹ̀ kan má bẹ̀rù rárá iṣẹ́ tọ́lọ́run ló ń jẹ́ o kẹ́nikẹ́ni má sọ̀rọ̀ tí ò dáa sí iṣẹ́ ní gbogbo àwọn tó bá wá sọ̀sọ̀kúsọ tí wọ́n sọ orí ara wọn iṣẹ́ tó jáde lọ́dún yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèlú gan pàápàá ó para wọn lọ́dún yìí ọ̀pọ̀lọpọ̀ ẹ ti gbọ́ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tí ó kú ìkan ti kú ọ̀tẹ̀ dákọ̀ ẹni tó kú láàárọ̀ yìí gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ nù mẹ́yìn ìgbà nǹkan tá a gbọ́ so ó dẹ̀ tó kù kí kálukú sọ́ra wọn torí níta ń bá lọ ọwọ́ Ọlọ́run ló ń ṣiṣẹ́ lọ ẹni tó bá lóun fẹ́ di Ọlọ́run lọ́nà Ọlọ́run fúnra ẹ̀ ló máa kọjá lọ lára ẹ̀ torí kéèyàn má forí gbé ní tí ò yẹ ó bá mọ̀ pé òní kan ṣe pa inú ẹ mọ́ àmọ́ tó bá mọ̀ pé ó fẹ́ báwọn òṣèlú ṣe máa ṣe òun lọ sí ìparun ni torí òṣèlú kankan ò ṣe tiẹ̀ wọn ọ̀dẹ̀ ní tòlú ṣe tara wọn náà ń bá lọ tó bá sì bá tara wọn lọ wọn fìyà jẹ ẹ́ ni kó ronú dísìn kó ẹlẹ́ẹ̀lùkọ́ àwọn lè rán pé ẹ kí lẹ fẹ́ fi ṣe ẹ kí lẹ lágbádẹ́ fẹ́ ṣe ẹ gbàgbé ẹ̀ níwọ̀n ìgbà tá a bá ti ṣòkóso tá a fọkàn sí kọ́ Ọlọ́run gbà wá Ọlọ́run máa gbà wá Ọlọ́run máa gbà wá torí náà mo rọ̀ wá o ká má bẹ̀rù ká má ṣojo bí àwọn olóṣèlú ẹ bá dẹ̀ gbé tiwọn dé àtìsọ́lẹ̀ kan kò tiẹ̀ sọ́gbọ́n tá a lè dá bá gbé dé àṣà àwọn èèyàn wa láyé jọ̀hún
wọ́n ní dẹmọ mo wà bọ́ọ̀rọ̀ gbọ́ rínú mi bọ́ọ̀rọ̀wọ̀ mi ò rínú mi dẹmọ mo wà tó bá hàn pé gba tó bá gbà lọ́wọ́ wọn ó sì lọ ṣe tó jẹ́ ìwọ náà mọ̀ kó máa ṣe àbí kó tiẹ̀ gbàtọ́ kó má yọjú rárá kó wábì kan lọ ṣùgbọ́n tó bá hàn pé ẹ̀rù ń bà ẹ́ má lọ síbi kankan mọ́ gbowó lọ́wọ́ wọn ká máa bá tiwọn lọ ẹ wá gbà ó ẹ gbà ó ẹ tí ẹ ò ṣe o ìtọ́nà máa ṣe lọ́ máa ṣe ọkàn mi balẹ̀ pé ní orílẹ̀-èdè Yorùbá a máa bọ́ ìwáṣẹ náà orí òdo Yorùbá nìkan kọ́ orílẹ̀-èdè Ìgbò máa jẹ́ ní tiẹ̀ orílẹ̀-èdè Ìjọ máa ní tiẹ̀ orílẹ̀-èdè Àríwá máa ní tiẹ̀ Middle Belt máa ní tiẹ̀ láìpẹ́ lágbára Ọlọ́run ló fẹ́ ṣe kì í ṣe ènìyàn o ká fọkàn balẹ̀ àmọ́ kéèyàn mọ́ sọ̀sọ̀kúsọ ẹni tó bá ti sọ̀sọ̀kúsọ nípa pé kíníkan kìnìkan ni ẹni ẹ̀ ń wá ìbínú Ọlọ́run ni o torí Nàìjíríà bó ṣe wà orí ilé ìjókòó ẹ̀ṣẹ̀ ni o ilé ìjókòó ẹ̀ṣẹ̀ náà wo bó ṣe ń pààyàn báwọn ọmọ kéékèèké tó ń gbèyàn nítorí ká lè rí owó díẹ̀ táwọn kan yàn wọ́n ń ṣẹ́ àwọn aláwo kan náà wọ́n tó rán wọn lọ gbérí èèyàn wá torí òun náà fẹ́ lówó gbogbo nǹkan tẹ́ ẹ rí tó ń lọ yìí ibi tó pé tí ìlú yẹn wà ìlú ẹ̀ṣẹ̀ níbi tán ti ń mu ẹ̀ṣẹ̀ bí ẹ mú mi ni Ọlọ́run sì kórìíra ẹ̀ṣẹ̀ nítorí náà lẹ́yìn tí gbọ́dọ̀ bá wọn dá sí mọ́ ẹja máa wo tó lọ́n fẹ́ ṣe Ọlọ́run á ràn wá lọ ẹ̀mí wa náà ni yóò rí gbà náà o wọn ní ṣe lẹ́yìn wa o lágbá lọ́gbà là wà láàyè ẹ kú iṣẹ́ olóòtú iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ Ọlọ́run tún gbé sókè sí gbogbo ká máa da gbogbo èròǹgbà yín nínú rí Ọlọ́run àmú wá sí ìmúṣẹ ẹ ṣé o. ẹ ṣé bàbá mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún gbogbo bí ẹ ṣe bá wa yànnà náà ẹ̀ tẹ́ bá a dá sí Ọlọ́run àánú á túbọ̀ dúró tì yín ó dàbí pé Dr. Position ní àfikún àbí. mi láfikún ọkàn mọ́ láti sọ. mo ṣe àrítẹ́ nǹkan lẹ̀ bóyá nǹkan àwọn pọ́ìntì kan sílẹ̀ sí ni mo ṣe ní bóyá ẹ̀ náà àfikún ẹ ṣé gan ni sà á máa rí yín bá ẹ̀yin wa nílé àti lóko àti lódò àti gbogbo tẹ̀ àti ń bọ̀ wa mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá méjèèjì tí wọ́n bá a dá sí ètò ní àṣálẹ́ yìí nítorí pé wọ́n bá a ṣe tọkàntọkàn wọ́n dẹ̀ fi àkókò wọn sílẹ̀ láti ṣe ọpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn méjèèjì àdúpẹ́ gan ni Ọlọ́run àtúbọ̀ máa bá yín mi dì í mú gbogbo yín mo ní kí ẹ wo kíní ọ̀hún dáadáa ẹ bá ń wo bàbá òdo àmì dáadáa títí kátórí ọ̀sẹ̀ méjì sígbà tá a wà yìí bí ọjọ́ mẹ́wàá sígbà tá a wà yìí ọjọ́ méjìlá sígbà tá a wà yìí mo fẹ́ kẹ́ ẹ rí bí wọ́n ṣe rí lénìí kẹ́ ẹ wò wọ́n ṣe máa rí in 12 days time in 12 days time yẹn kẹ́ ẹ wá wò wọ́n tí ẹ bá rí ìyàtọ̀ dáadáa lára wọn kẹ́ ẹ wò pé ṣé bàbá yìí ni right bàbá tún ti ṣífìlà fún wa ọ̀ká lè rí wọn bó ṣe rí gangan bàbá ti ṣífìlà fún wa kẹ́ lè rí wọn bó ṣe rí wọn ṣe rí wọn nísìnyí tó bá di 12 days time màá wá show wọn màá fẹ́ kẹ́ wò wọ́n kẹ́ wo bí wọ́n ṣe rí báà mi ṣe fẹ́ dá sí tòní hello uncle mo wà lórí show ni o ṣe fẹ́ dá sí ni. bẹ́ẹ̀ni sà. ó yá à ń gbọ́ tiyín. nǹkan tí mo kàn fẹ́ sọ nípa ti. ẹgbọ́n sókè sà. yes sir ẹ jẹ́ kí n lò tẹlifíṣàn. ẹ ṣe. nípa ti ẹ ń bèèrè lọ́wọ́ àwọn dádì wa lẹ́ẹ̀kan pé ṣé wọ́n fún ẹnì kankan nínú tíṣẹ̀tì wọn. bẹ́ẹ̀ni ṣẹ́yìn fún yàn kankan nínú tiyín. mi mọ̀rọ̀ pa mi ì tí fún ẹnì kankan ó dẹ̀ ní rísìn. okay. tẹ bá rántí àwọn oye tí mo ná ní orí aṣọ yẹn ní àsíà. bẹ́ẹ̀ni. mo fún gbogbo àwọn èèyàn. bẹ́ẹ̀ni. but èmi ò kàn fẹ́ fún anyhow ẹni tí ò bá sọ̀rọ̀ Yorùbá ní dáadáa mi lè fún ní singlet àbí t-shirt. okay. mo kó lọ sí church lẹ́ni mo dẹ̀ tún wọ̀ lọ sí church. mo expect pé kó sọ̀rọ̀ dáadáa towards Yorùbá. gbogbo àwọn tí mo dẹ̀ fún ní last year mi ì rí lọ́rùn wọn. so mo ń gbé kiri ní ẹni tí ń bá gbọ́rọ̀ dáadáa tó bá sọ̀rọ̀ towards Yorùbá dáadáa máa fún wọn. mi ò lè parọ́ fún yín mi ò tí fún ẹnì kankan tí nǹkan tó fà á nìyẹn. mo rò pé ẹ̀kọ́ pàtàkì lẹ́kọ́ wa ń bẹ̀ yẹn nítorí pé ẹni tí ò bá ti sọ̀rọ̀ Yorùbá dáadáa àbí tí ò ní wọ̀ ọ́ ẹ má fún wọn o nítorí pé àfẹ́kọ́ gbà kán lọ kó pamọ́ sílé ẹ ṣé bọ́dà mi mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín Ọlọ́run bá mi dúró tì í sá ẹ ṣé mo dúpẹ́ o thank you for enlightening us on that so ẹ̀kọ́ pàtàkì nìyẹn ẹ̀yin èèyàn wa ẹni tí ò bá ti ní wọ̀ kò sí point kẹ fún because the purpose will be defeated nígbà tí wọn bá wọ̀ kí wàá fẹ́ ìpolówó làwọn ń ṣe tá a bá fún wọn ní ṣẹ́ẹ̀tì yẹn tí wọn bá wọ̀ ẹjọ́ tó lọ́rùn bọ́dá ìkọ́ wa ní ẹ̀kọ́ tó ní agbára gidigidi ọmọ nìkẹ́ ẹ̀ka lẹ́ o
ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ ẹ máa bá mi fi àdúrà ran bàbá wa Bánjí Akíntóyè lọ́wọ́. Ọwọ́ ayé, ọwọ́ èṣù, ọwọ́ ọ̀tá ò ní ká wọn, wọn ò ní ṣìṣe, wọn ò ní ṣílẹ̀ tẹ̀, wọn ò dẹ̀ ní tẹ̀lẹ̀ níbi tí kò ti lójú ní agbára ọba Elédùà, ọba tó pè wọ́n tó ní kí wọ́n sọ̀rọ̀ sókè, torí bàbá náà sọ̀rọ̀ sókè rẹpẹtẹ. Nígbà yìí ọdún tuntun la wà yìí, oríṣiríṣi èèyàn ló ní resolution tí wọ́n make for the new year. Resolution kan tí èèyàn kan send sí mi, èèyàn méjì pàápàá ni, ó jọ mí lójú gan. Ìgbà tí mo dẹ̀ rí àwọn resolution méjèèjì, inú mi dùn gan nítorí pé ó jẹ́ nǹkan tó wú mi lórí lọ́pọ̀lọpọ̀. Àti Nàìjíríà ni wọ́n ti send ilé wa, òun ni màá kọ́ kà fún yín. Wọ́n ní we have 365 days in a year. Can I show you something great? Pé daily saving, if you save 100 naira every day, at the end of the year, it will be 36,500 naira. So you can change naira to pounds, you can change it to dollars, or you can even have the 100 to 50. Because if you save 50 naira or 50 pounds or $50 or 50 euro a day, at the end of the year, it will be 18,250. So it will be a great thing to do, a fantastic thing to do. And if God bless you and you can save 3,000 naira, 3,000 pounds or 3,000 euro or $3,000 per day, do you know what? At the end of the year, you become a millionaire. And if you have a property, if you save this kind of money per day, you will finish paying off your mortgage conveniently. And it will go a long way. If you save 500 naira per week, or 500 pounds per week, 500 euro per week, $500 per week, at the end of the year, it will be $26,500, pounds, euro, or naira, whichever one it is. If you save 2,000 naira per month, or 2,000 pounds per month, or 2,000 whatever, even if you say 1,000 naira per month, at the end of the year, it's 12,000 pounds. It can count towards your deposit. It can do a lot of things. You can even buy a property in Nigeria for 12,000 naira, 12,000 pounds. Please, let us utilize that thing properly. This is a very good, fantastic idea that I want us to look into and take care of it, because it will help us in a long run. It will help us in a long run. The second one was done by someone, I probably call him an economist. He says, I'm not wishing anybody anything for 2022. I'm tired of wishing you every year. For your health, see the doctor regularly, eat well, work out, and worry less. That's why I don't want people to give people heart attack because of Oloye Sunday Igboho's case. Because when they bring out some information about Oloye, so many things happen. So many people want to have heart attack. So many people. I've seen an elderly woman crying 3 o'clock, 4 o'clock in the morning. Call me and cry because of Oloye. So please, let's try, and even if you say what the someone from photo, could you on photo, someone to do the mawa, even when one tagon. So even if something happens, let us know how to present it so that we don't have so many people's death on our hand. For money, reduce your sleep to 3 to 7 hours a day. Don't sleep 12 hours. Don't sleep 2 o'clock and wake up 11 o'clock. Right? Watch less of TV. Yoruba film. Some people even said, don't watch Yoruba film anymore because once or okay. They might probably be. You know how that country is. If you go and talk too much, the next thing is that they will I can rope us from one thing or the other. Nǹkan tó ṣe gan wọ́n lè lo ṣe. Kẹ́ńsàrò wíwá ṣoṣe nǹkan tó ń lo ṣe nǹkan tó bẹ lọ́rùn, nǹkan tó fi ọrùn ẹ̀kọ́ gi.
Disengage from wrong association. Increase your work time and pray always for divine help. He didn't say pray alone. He said work and pray, not pray and work. Okay. For love, be honest and sincere in your relationship. That is very important as well. Very, very important. For happiness, follow peace with all men and love your neighbor as thyself. For finance, please have a budget for everything you want to do. Reduce your borrowing amounting in 2022. Don't try to impress anybody while depressing yourself in the process. Your children's school fees, your accommodation, and your general lifestyles must be within your income range. Take more responsibility for your livelihood in 2022. Take more for your livelihood. Take more responsibility for your livelihood in 2022. This say, "Ora common ogidi lawile." Ora common ogidi. Do my shisha for you. If you try it, I will try it. I work on it. If I'm doing it before, I'll do more of it. If you're doing it before, do more of it. If you're not doing it, start. Even if it's only 20 naira, 20 pounds you can save a week. 20 naira, 20 pounds a day. Try and do it. Don't save from what is left over. Save and spend what is left over. Save first and spend whatever is left over. That is what I think a lot of us should be doing. And by the grace of God, Ọlọ́run àgbà fún wa, ọba tó láyé àtọ̀run àgbà fún wa, á dúró tì wá, á kọjú sí wa, Okay, thank you, Auntie Fumi. I will call you after the show. I still need to finalize some bits and pieces here and there. If we don't watch TV, how can we watch your program as well? I'm not saying don't watch TV. Watch TV less. Watch what is important. What can benefit your life. Some few things benefit your life more than some few things. Calculate a day. In a day, I don't want to watch. You can be doing your housework and watching telly, but just sit down and watch telly. My missus, she works and watch telly at the same time. I don't know how she can do it, as long as she's not driving and watching telly. Because when somebody called me and say, I'm driving and I'll be watching your program, I said, no, don't watch my program while you're watching. Well, don't watch my program while you're driving, no. So I don't want you to do that. If you're not doing anything and you're just watching telly, that is the danger. Maybe you are ironing and watching telly, fantastic. It won't be boring. You're working, you're using just one eye, not too much. Or if you have the luxury, you have a telly in your kitchen, you're cooking, you're watching telly. If you cook 30 minutes, 1 hour a day and watch telly. If you want to do something that will free you, that's essential. That is important. It will free you from bondage. It's like suffering yourself a little bit to save extra money. It goes a long way to help you at the end of the day. That is what I am talking about. Well done, sir. Malik Abiodun. That name rings a very big bell. Guys, I have 129 currently watching because I'm rounding up. I've only got 50 likes. Is there any chance we can increase the like to 100 if you really, really, really like me? I know some people might be watching from the telly, they might not be able to like. But if you really love what I'm doing, you should be liking it and sharing as well. Because automatically, you must learn one thing or the it goes a long way. Because someday somebody will say, what is Shea Barikolo? You will say, I know what that means. I'm still expecting Adeyinka's address so that we can, and size, so that we can send a t-shirt. Then in the new year, this new year, look after your health. Especially if you are over 50. It is essential. Last year, I have so many friends that lost their life. Not only to COVID, but for so many reasons, they lost their life.
And for the men, the most important way they lost their life is because of prostrate. So many of my classmates lost their life because of prostrate last year. And it's a shame. And that is when I woke up to this prostrating. Sister Aduke, long time no see. How are you? God bless you, man. We have an agent in Ireland now if you want to buy Abba Remedy stuff. So, look after yourself. Don't join the statistics of men that died from prostrate. Don't join them. Make sure you don't join them. Look after yourself very, very well. For the women, please take note of your husband's attitude. Because we men, when we're sick, we don't tell, we don't talk. Be a housekeeper. Make sure you look after every difference. Before we start our Abba Remedy, I don't sleep very well. My wife will be getting worried, so worried. You don't sleep. You don't sleep. What is wrong? You don't sleep. I can't sleep. You don't sleep. When we started Abba Remedy, and then I started taking the thing by myself as well, and oh God of mercy. And then I started becoming, I can sleep for Nigeria now. I sleep at will. At will. I don't sleep like chicken, but I sleep at will. Anytime I want to sleep, I will sleep. Nothing holds me from sleeping anymore. Look after your health. If you have high blood pressure, cut down on your salt, your sodium intake. Use more of onion, garlic, and ginger. If you don't like the smell of garlic, use more of onion. Even try the 2-flavor onion. Use the red and white onion together. They make it sweet in a way. They help your life. Cut down on your sodium. Cut down on the Maggi. Maggi is worse. If you have high blood pressure, cut down on your bread. I'm not saying don't eat bread. Because if you cut down on bread, you cut down on that, you cut down on that, or don't eat this, don't eat that. Sometimes they go, there's too much don't eat. But with detox, you can eat so many things now. But even with detox, you still need to cut down on the sodium. All those spices that are salt-based, you need to be very careful with them. You need to be extremely careful with them. Because they're salt-based. They're not good for you. If you have diabetes, you can look after this. You can cut it down. You can cut diabetes out of your life easily. Thank you, Dr. Daniel. Okay, Sister Esther, I'm going to call you because I think I've seen your message. I send you. As soon as I finish the show, I will call you. And then, Mommy, yes, I promised to call you. I'm sorry. It's not that I don't pick up. It's just the amount of work that I have to do, Mommy. Sincerely, I've been overwhelmed with this Abba Remedy thing because there's so much going on in people's lives. I'm even shocked with the amount of things going on in our lives. I'm shocked to the bone. So much shocked to the bone. Right? Now, I'm just shocked with the amount of problems we have. I should try go. I should watch the go. In koto wala be onikaluku watang bekakri. It's overwhelming. This is why I said if you have any issue, physical and spiritual, you can actually get across to me. I'll try my best to see if I can be of any assistance, of any help. The number to call me on is this number. Sometimes, especially, I'll tell you what I do. I sleep around 2, 3, 4 o'clock in the morning. So I don't wake up until about 10 o'clock in the morning. As soon as I wake up, I go and start work straight away. Because I have to finish everything I'm doing before 4 or 5 o'clock in the evening. And then I will now start doing all other things around me
to make sure I can prepare for next day. Our stuff, to God be the glory, is working miraculously in people's lives. The detox is fantastic. The new one, the ultimate heart tonic for your heart. It regulates so many things. It gives you proper contraption. And if detox is actually through your veins, it pumps the blood in a way that the blood goes everywhere properly. And that's why I said, look at Baba today. By next week Friday, when you see Baba again, you will ask your question, can I look this good back myself? Because Baba will look good so much. You won't go my worried with Baba, I'll come to the river and look, come on, back on you. You understand? So you need to devise a way to make sure you stay alive. Stay alive. I'm sure you know what I used to look like before. How I used to look like before. My head used to be ran before because all these places were pop out because of all the fats. But now they've gone down. Thanks to detox. Even you know gunko is full of sugar. It will pump your heart a little bit. But you come in Lonis, I have to Lonis in Lord Jesus Christ in Nazareth. Automatically you will see me that I will cut back down to my normal size again. Because I want to live long. And I don't want to live long alone without you guys. I want you to live long as well. I've seen so many people lost their life. Whether COVID is real or fake, still protect yourself. Protect yourself. Shield yourself. Cover your nose. Wash your hand. Even if it's man-made, who cares? As long as you stay alive, that's the most important thing. Do what it takes to keep you alive, what you're comfortable with. I'm a native doctor. I'm not a scientist. I am not a medical doctor like the white people. So I can't advise you on COVID vaccine because that is not my line. If you're comfortable with it, please take it. If you're not comfortable with it, I cannot force you to take it. If you see anything about it, try and verify it. Don't just take their word for it. Because so many information are flying about. I saw one about this Japanese doctor that said it's a lie. I nearly believe it until I go and research it and find out it's a hoax. Again, don't lose your money this year. Anybody that says Inland Revenue is looking for you, they send you a text or they call you to say Inland Revenue is looking for you, tell them to go off. Tell them to F off. Because this is another fraud they're doing now. If they said national insurance, tell them to go and kiss their bum bum. They tell you this and that, tell them to bugger off. Don't give any information about yourself to anybody online. If anybody say come and pay, you're gonna go to court because you didn't pay. Tell them to write to you. Or call the number back after they drop. You'll find out that in most cases, I've had so many things lately that worries my heart. That give me so much worries. We have a good phone deal. Come and take it. Be careful of not giving them your credit card details. Because if you do, they will empty your account. Okay, Sister Temitope Daniel, please call me after the show. Let's talk about it because I need to find out what is costing it first. It depends on the pattern. So call me after the show and I will talk you through it. Please, sir, how can I get a help for back? I thought the arthritis capsule will cure it, but it's not. Okay, mommy, call me after the show as well. Give me about 20 minutes after the show and stagger calling. Call me 20 minutes after the show and let's see. I'm finishing. I'm rounding up anyway. Or mommy, call me tomorrow if that's convenient for you. There's no post tomorrow, so I'm here tomorrow.
all day tomorrow. I'm here and I can answer so many calls tomorrow. So don't give your money to anybody you don't know. Don't exchange your credit card details with anybody you don't know, so that they don't empty your bank account. Protect the money you have. Protect it. Protect it very well. Protect it, guide it jealously. Be careful who you open up to. Because some people you open up to them, they just talk about you. They laugh at you. They can't find you a solution. But all they do is laugh at you afterwards. Is that what you really, really want? No. Does that solve your problem? No. Does that improve your life quality? No. So what's the point in doing it? What's the point in doing it? So you just need to be careful with yourself. Your health, you are number one. Look after your health first. Before anything, your health, your health, your health. What can come? Run after your health first. Improve your well-being. Guide yourself with detox. Guide yourself from diseases, from problems later on in life. Use detox. There's so many detox out there you can buy. If you're comfortable, buy from us. If you're not comfortable with us, buy from someone else. Make sure it works for you. Look after yourself. There's no point in working all this work like this and you don't have time to enjoy it. Somebody else is gonna enjoy the money. What's that for? So please, the best thing to do is look after yourself. You are number one. Your health matters most. Trim down your belly. If you are size 36, 37, 38, 40, 42, trim down. Use the detox to trim down. Walk around a little bit. Don't be lazy like me that doesn't walk around. Maybe because I'm too busy. I run around in the house. I don't walk. I run around in the house. I don't walk outside because I'm just too busy. But I think this year I might have to do that more because it will benefit my health. I want to live long. I want to reach about 120 years old on this heart, in good health, without being a liability to nobody. And this is what I want to do. I want to cure everything that comes my way. I want to, every wisdom that God gives me, I want to use it to make sure that people live a good quality of life. And it is very important that we all do that together. But if you don't do that, it's left to you. If you are interested in buying any of our products, the numbers of the agents in your area are actually on the red band going on underneath it. And you don't have to buy from us, like I always say. You can buy from somebody else. If you're not comfortable with our own, or with the testimony you're hearing, I'm sure you might probably be comfortable too about any bad belly, then there's nothing stopping you from buying from us. We have agents in Ireland, we have agents in America, we have agents in Canada. Ireland covers the whole of Europe. The beautiful lady in Ireland covers the whole of Europe. We're putting an agent in Kaduna, we have in Abuja already, we have in Akure, we have in Ondo, we have in Ibadan, we have in Abeokuta, we have in Lagos. And we still plan to have in so many other areas. We have in Akure, and Ado-Ekiti. We have in London, so many in London. We still want in some other part of UK, so that people can get access to it quickly. We have Toronto, we have Winnipeg, we have Baltimore number 1, we have Baltimore number 2, we have Atlanta, we have Chicago, we have Wisconsin, we have New York now, we have Atlanta, we have Georgia. I think Atlanta and Georgia are the same thing. I don't know much about America because I don't like guns. Texas! We have Texas. We have Ohio. We have Boston. Boston number 1, Boston number 2. In London, we have Abbeywood. We have Essex. We have Camberwell. We have Kent Uppington. We have Woolwich. We have Erith. We have Maryland.
The two ladies in Boston, in Baltimore, they're fantastic people. The two ladies in Boston, they're fantastic people. The gentleman in Texas, Fort Worth, good people. Ohio, the lady there, the gentleman in Wisconsin, fantastic. The uncle in New Jersey, these people go out of their way to make sure you get your product as soon as possible. So there's no excuse for you to have an ill health. And you can see the way I look. I thank God that God is making things work better for me. And I want it to work better for you. Look after yourself. You are number one. Look after your health first. You are number one. In wà láyé ló fi ọkàn lówó. Ẹlòmíì owó tí o lè ná fúnra ẹ̀ ó fi tọrẹ ní Nàìjíríà. What for? And when you die, they will even say, "Orara kore are o ti lọ." Àti ó ní ilé ìnáwó sára ẹ̀. Big shame. On this note, I want to thank you all. I want to wish you a very happy new year again. And hopefully, I might see you tomorrow. And hopefully, I might see you tomorrow by the grace of God. In any way, make sure you sleep tight. Rest properly, and it shall be well with you. Good night. Love you all. Heritage ti dé. Aba Remedy ló sọ pé àìsàn ní ṣe wá. Ṣọ́múròrò àwọn ká pẹ̀lú ẹ̀dá o. Orí fífọ́ ò dáa. Manpower ó ṣe kókó fọ́mọkùnrin. Diabetes ò dáa. Rheumatism ò dára káyé má bá wọn jà o. àbí o kàlàfíà wọn máa di fíafíà o. iléeṣẹ́ Aba Remedy ṣe ń fọn rẹ̀ pé ká tọ́jú ara wa pẹ̀lú àwọn òògùn ìbílẹ̀ tiwantiwa. egbògi ilẹ̀ Yorùbá pọ́nbélé tó ń ṣiṣẹ́ fáwọn onírúurú àìsàn bíi ẹ̀jẹ̀ ríru, high blood pressure, ìtọ̀ ṣúgà, diabetes, ẹ̀fọ́rí túlù, migraine, àwọ̀ká, arthritis, nárùn, body inching, ṣàmúlòrò àtẹ̀dá tó dààmú àwọn obìnrin. Yorùbá natural Aba Remedy ló lè yanjú ẹ̀. Manpower ọkùnrin làdá tó ń fáwọn ọkùnrin lágbára láti ṣojúṣe wọn lọ́dọ̀ àwọn aya wọn. ọ̀sẹ̀ àánú náà wà mẹ́sìsọ fún gbogbo ẹni tó fẹ́ rẹ̀ àánú gbà. Aba Remedy láti lè ṣe Heritage TV London. ẹ lè rí àwọn àdírẹ́sì tó ń kọjá lójú wòran yìí tàbí kẹ́ ẹ pè nọ́mbà yìí +44 777 8957 893. lè ṣe Heritage TV London ló ń pariwo wípé àìsàn àtàrùn onífàgọ́ ara wa ṣe bùgbé o. Rheumatism dára káyé má bá wọn jà o. Are you looking for an online tutoring solution for maths and English? TutorSpace reaches your primary schoolers, your gifted 11+ers and your astute A-levelers. TutorSpace is the online learning tutoring solution where support comes to you, wherever and whenever you need it most. TutorSpace is the trusted way to find a tutor. Tuition spaces now available at the highest standards, striving for academic excellence. Students' exams passed at top UK scores. View some of our top independent school entrance success stories on Instagram at Remote TutorSpace. Contact us to book your child's free 1-hour maths and English assessment today, even if you just want to know what level your child is currently working at without taking up tuition. Call us directly on 0208 004 8998 or visit our website www.remotetutorspace.com for more info. TutorSpace, striving for educational excellence. Ó ti yá. Gbogbo aláyẹyẹ pẹ̀lú ní pàtì àti ilé ìjọsìn ẹ fẹ́ ṣe polówó. Heritage TV. Heritage TV. Wọ́n bẹ nílùú London o. Heritage TV. Wọ́n fọwọ́ wọn sọ̀yà o. Heritage TV.
ẹ̀yin aráàlú London ǹjẹ́ ẹ ti gbọ́ pé iléeṣẹ́ Heritage TV tún ti gbé àrà tuntun yọ o gbogbo àríyá yín pátápátá la ó máa bá yín polongo rẹ̀ jákèjádò gbogbo ayé ká máa ṣayẹyẹ ní London ká sì máa wò l'Amẹ́ríkà ní Nàìjíríà àti káàkiri àgbáyé lẹ́sẹ̀kẹsẹ̀ àti lójú kan náà bó jẹ́ lórí fídíò tàbí lórí photograph tó mọ́lẹ̀ yékéyéké Heritage TV ní bàbá o gbogbo àwọn ayẹyẹ yín bí ọjọ́ ìbí ìsìnkú àgbà ìgbéyàwó àjọ̀dún ilé ìjọsìn yín Heritage Television ní kẹ́ ẹ máa bọ̀ tààràtà ìlú London la wà United Kingdom la tẹ̀dó sí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 020-800-46100 tàbí lórí ẹ̀rọ alátagbà wa ayẹyẹ@heritagetv.co.uk àti lórí ẹ̀rọ alágbèéká 0734-123-4560 Heritage TV abalẹ́tù ọmọdé la wó.